What's the problem when you're setting up? Okay, well, we have a problem. Okay. The whole thing is not set up yet. What is that? Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bú olóṣèlú kankan ẹ̀kálukú bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá bàbá àjàmẹ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn ra wàrà pẹ̀lú wọn àwọn tó bá jó lóṣèlú tá a bá fi kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbẹ́ ẹ má jẹ́ á dà lóru a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dà lóru gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pa ẹ̀ tàbí mo jó nǹkan náà tàbí mo bà kẹ́kẹ́ mo lọ bísù torí pé olówó lèmi náà tí ò bá sọlówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́ fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fún ìjà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yé tí mo fẹ́ mo ní ìṣòro owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n gbé mọ̀ ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mọ̀ ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wọn mọ́tò kí wọ́n rìn bọ̀ kí Fúlàní mọ́ dàmí dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn ìgbìmọ̀ gbé lọ àwọn bàbá wò lè lóko mọ́ wò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bú olóṣèlú kankan ẹ̀kálukú bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá bàbá àjàmẹ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn ra wàrà pẹ̀lú wọn àwọn tó bá jó lóṣèlú tá a bá fi kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbẹ́ ẹ má jẹ́ á dà lóru a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dà lóru gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pa ẹ̀ tàbí mo jó nǹkan náà tàbí mo bà kẹ́kẹ́ mo lọ bísù torí pé olówó lèmi náà tí ò bá sọlówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́ fún yẹn lọ́lọ́run fún mi kí n ṣe tálákà tó tẹ́ pé mo dìde fún ìjà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yé tí mo fẹ́ mo ní ìṣòro owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n gbé mọ̀ ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mọ̀ ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wọn mọ́tò kí wọ́n rìn bọ̀ kí Fúlàní mọ́ dàmí dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn ìgbìmọ̀ gbé lọ àwọn bàbá wò lè lóko mọ́ wò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa
ẹ ṣé wọn dúpẹ́ Jésù Olúwa wa. Lálẹ́ ọlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ ọjọ́ tó ń fọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Ajáṣọlá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè-Àdùnbí kẹ́ńtò ṣíṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà láwọn gba ọ̀tọ̀ ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àpòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London àti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà ló wáyé nínú gbọ̀ngàn ńlá ní London City 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgọ́ 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho ní OLAYOMI KOIKI àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus bí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá ṣètò ìfọlọ́dúnrìnì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp OLAYOMI KOIKI lórí +447-594-050-979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447-5. Kẹ́ WhatsApp OLAYOMI KOIKI lórí 030 Ṣọlá Kòkòtòkù lórí +353-863-375-537. Bákan náà ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkó wípé ẹkú ọdún ẹkú ìyèdún àti ìsàpọ̀dún àsàpọ̀dún sẹ́ẹ̀dí ìtayàtọ̀mọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Lálẹ́ ọlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ ọjọ́ tó ń fọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Ajáṣọlá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè-Àdùnbí kẹ́ńtò ṣíṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà láwọn gba ọ̀tọ̀ ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àpòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London àti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London City 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgọ́ 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho ní OLAYOMI KOIKI àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus bí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá ṣètò ìfọlọ́dúnrìnì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp OLAYOMI KOIKI lórí +447-594-050-979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447-570-320-030 Ṣọlá Kòkòtòkù lórí +353-863-375-537. Bákan náà ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkó wípé ẹkú ọdún ẹkú ìyèdún àti ìsàpọ̀dún àsàpọ̀dún sẹ́ẹ̀dí ìtayàtọ̀mọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Koikimedia, we're bringing the world closer to your doorstep.
Koikimedia, we bringing the world closer to your doorstep. Àwọn sẹ́lẹ̀rà àgbà yìí dá, àwa ló láṣà àti ìdè. Ìgbéde lárugẹ nílẹ̀ ojú ẹ̀ o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. Until they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. Until they move closer before they go sabi. Ọ̀kìn lọ́lọ́jà ẹyẹ lèhùn ló lọ́jọ́. Ẹyẹ tó torí kodò bí àdó apẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ òdúdú á ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé. Kéèlẹ̀ ilé rí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ọmọ òdúdú wà ní wá. Koikimedia, àwa là ń gbétò lárugẹ. Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní. Kásá, ẹgbẹ́ polówó ọjà wà kájé bùbá yín jẹ. Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní. À ń gbétò lárugẹ, à ń kásá lárugẹ. Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní. News and sports. Ẹ máa rí gbọ́. Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní. Ọmọ Ìjẹ̀bú aláyọ̀ mi ló ní kí n máa gé dandan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. Àǹkádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣé yìí ló máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé lè bọ̀ra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tún dé. Ìgbà tó yìnbó dé o, owó Sàndé tún pọ̀ sí o. Koikimedia sáwà ní bàbá. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, àwọn ni bàbá. Àdáńsọ, àtúnpèrè gidi. Koikimedia, àwọn ni bàbá. Àwa là ń gbétò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia, àwọn ni bàbá. Àbújá fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ni bàbá. Ọmọ Olúwa ni wá o. Koikimedia, àwọn ni bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yìí. Koikimedia, àwọn ni bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia, àwọn ni bàbá. Akẹ́kẹ́ tó ń fẹ́ odò kan gé kó lára ni. Koikimedia, àwọn ni bàbá. Àpèrè gbèdé Olódùmarè ló fún wa sí. Koikimedia, àwọn ni bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ni bàbá o. Koikimedia, àwọn ni bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia, àwọn ni bàbá. Òdúdú alágbèdá ni òtítọ́ lágbèdá ni. Koikimedia, àwọn ni bàbá. Àkìsọ̀dálẹ̀, àkìsọ̀dígẹ̀ta. Koikimedia, àwọn ni bàbá. Àgbọ̀tàn, àtúnpèrè gèdè. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, we bring you one closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú gbogbo.
Oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́. Ọdún tó ń sọjọ́ òbí ọmọ aládìkún olóyè Sunday Ajáṣọlá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọba Adébáyọ̀ Fáládé igbákejì ààrẹ Mákàndé Àtúnbí Kẹ́tò ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọ̀pọ̀ òní àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àbúrò ṣàṣà Égún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London City 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgó méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá sì máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus sí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó kọ́ láti ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Wọ́n máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan-an fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá ṣètò ìfọlọ́dúnrún ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 Kẹ́hìndé Ìjàdùbí lórí +447-520-030 Ṣọlá Kòkòdọ̀kú lórí +353-863-375-537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ̀ ní ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Orílẹ̀-èdè wa kàgbéga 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 fàyẹ̀rì. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ìkẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Wow, what a good evening. Mo kí gbogbo lé gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti ń retí Koikimedia pé kó tún jáde kó tún wá bá wa sọ̀rọ̀. Mo kí wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí àlàáfíà, mo kí wa ní kíkí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Ìkànnì tó ń kéde fún ọmọ Yorùbá pé ilé tó lọ ká bọ́ nínú ìdààmú àti òṣì tí a fi wà nínú Nàìjíríà. Ṣé dáadáa ni mo bá yín? A ní àǹfààní bí a máa bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ìkànnì wa tí a mọ̀ sí ìkànnì aláyọ̀. Mo kí gbogbo olólùfẹ́ òmìnira tí a ń pè fún, tí mo mọ̀ pé bó pẹ́ bóyá àwọn tí wọ́n ní kò ní bọ́ sí gan wá darapọ̀ mọ́ wa. Ṣé àlàáfíà ni mo bá wa? Mo kí wa pẹ̀lú ti gbogbo orúkọ tí a fi ń pe Elédùmarè, torí pé ìran Yorùbá ìran tí Ọlọ́run kẹ́ dáadáa ni. Fìlà yìí
ó dáhùn kọ́ máa bá mi adjust ẹ̀. Mo ti sọ fún wọn pé ó need adjustment, ó need adjustment díẹ̀díẹ̀, but a máa manage ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mo mọ́mọ ṣé mo mọ́mọ díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pẹ̀lú kíkí ọlá, kíkí àlàáfíà, pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Màá ní wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí wa pé what God cannot do does not exist. Torí Ọlọ́run tó dálé ayé, ìwé tí mò ń kà lọ gẹ́gẹ́ bí in tí mo sọ fún wa pé èèyàn á máa kàwé títí, eléyìí ni mo ti gbẹ́nu lé lórí, no, eléyìí ni mò ń kà. Mo ti bẹ̀rẹ̀ láti abẹ́ aago 4 òru èní. Where Good Ideas Comes From by Stephen Johnson. Ó ń sọ̀rọ̀ nípa Darwin, bí wọ́n ṣe káàkiri, àsọ díẹ̀ nípa ẹ̀ nínú kànnì tí à ń bá lọ yìí. Mo wá kí gbogbo ẹ̀yin Kristẹni wa, ẹ má ẹ̀kọ́ sọ fún yín pé àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n gbé Yorùbá nation dání, àwọn ò ní darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí Christian. Ẹ máa rántí pé ẹ lẹ́tọ̀ọ́ láti ṣẹ̀sìn yín gẹ́gẹ́ bó ṣe jẹ́ kẹ́ ṣe nínú Nàìjíríà. Torí wọ́n ní àwọn tó pọ̀ tó ti pa bíi Deborah ní Sokoto, wọ́n da petrol sí lára, wọ́n dẹ̀ ṣáná sí nítorí pé ó disagree pẹ̀lú views àwọn fanatic Boko Haram terrorist, ìyẹn ní Òkè Ọya lọ́hùn. So gbogbo ọmọ tó jẹ́ Kristẹni tó jẹ́ ọmọ Yorùbá, ìwọ má tako Yorùbá nation. Àdúrà ni kẹ́ máa bá wa ṣe pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ, kí a bọ́ nínú ìdààmú. Bó bá wù Tinubu kó lọ China lẹ́ẹ̀mẹ́ 200, Buhari náà lọ sí China, kò ní kankan tó mú dé, gbèsè náà lọ fi jẹ. Inú China dẹ̀ ń dùn pé bá ṣe ń wá sọ́dọ̀ wọn, ká wà lábẹ́ wọn, ká ṣe ẹrú pẹ̀lú wọn, kódà a máa lọ kọ́ èdè Chinese tó bá yá. So Tinubu lọ sí China kò jẹ́ nǹkankan, ẹ má jẹ́ kó fìyẹn tù wá jẹ. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí àwọn oníṣẹ̀ṣe pé àbọ̀rú àbọ̀yè ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin á máa bá wa dí Ifá, nítorí pé Ifá máa sọ ìlànà fún yàn. Ẹ máa gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀, ẹ máa béèrè lọ́wọ́ Elédùmarè pé ìran Yorùbá kí ló fà á tá wà níbi tá wà yìí, àti pé kí ni ọ̀nà àbáyọ. Èmi mọ̀ pé gbogbo ìgbà tẹ́ bá ń béèrè ọ̀nà àbáyọ, a máa ní àfi ká padà síbi tó rísun wa wà gẹ́gẹ́ bí ìran wọn aládé bá ṣe ń pera wa. Torí pé ìran tó dáa ni wọ́n dá wa. Ìran kọ̀ọ̀kan tọ̀tọ̀, English yàtọ̀ sí Belgium, German yàtọ̀ sí Yorùbá, a kì í ṣe Arabu, ọmọ Yorùbá àtàtà ni wá. Gẹ́gẹ́ bí n tá à ń sọ pé orílẹ̀-èdè ẹyọ kan náà ni. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Ìdí tá ṣe ń sọ pé gbogbo ẹni tó bá sọ pé I am a one Nigeria, I am a one Nigeria, ẹ bá wa bí wọ́n pé kí ni one Nigeria. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called? Where? Níbo ni ilẹ̀ yẹn wà? Where is the land? Níbi tó ń pè ní Nàìjíríà yẹn, níbo ló wà? Wọ́n ní south western part of Africa. Bọ̀ níbo? Lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yíbò, lórí ilẹ̀ Haúsá, ìrọ̀lẹ́ ń pa. There is nothing called Nigeria, and that is the good thing pé we are able láti sọ fọ́mọ Yorùbá lálẹ́ yìí, lánàá, títí tá a máa fi débi tá à ń lọ. Àwọn kan tẹ́ ń bí mí pé níjà wo ló máa bọ́ sí, ṣé bá ṣe máa sọ̀rọ̀ lórí social media lélẹ̀. Mo ní tá à ń sọ yìí, ó yàtọ̀ sí tí wọ́n ń sọ nílé láti 60 years fáwọn ọmọ Yorùbá. Torí wọ́n ò jẹ́ kó gbóhùn sókè, ṣe ni wọ́n tó bá fẹ́ gbóhùn sókè wọ́n pa mọ́lẹ̀, tó bá máa gbóhùn sókè wọ́n pa mọ́lẹ̀. So a ti change narrative mọ́ wọn lọ́wọ́, a ti jẹ́ kó ọmọ Yorùbá mọ̀ pé kò sí nǹkan kan tó ń pè ní Nàìjíríà, torí pé Nàìjíríà ò ní ilẹ̀. Àwọn British ló create ìlú tó ń pè ní Nàìjíríà. Nigeria. What is the There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree
if they want to be Nigeria. Jókòó láti béèrè pé ṣá fẹ́ ṣe wọ́n Nàìjíríà torí a gbọ́dọ̀ lè jókòó láti agree. Do we still want to be known as Nigerian? It's a question. Kò mú jà dání. Mo kí àwa Comfort Ológunjà. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin bàbá wa. Mo kí gbogbo èèyàn close to 16. Mo kí ya mi Nikki. Àwọn ṣe send owó tíkẹ́ẹ̀tì wọn pé Koiki ṣé dínà ni èmi á wà níbẹ̀ lágbára Elédùmarè. Gbogbo ìgbà kí ìgbà tẹ́ bá ti ń sọ pé Ìgbòho bẹ́ẹ̀ pé ní 1,000 àwa máa ra tíkẹ́ẹ̀tì. Àwọn kan ti ra tíkẹ́ẹ̀tì láti Canada, láti America. Àwọn yẹn tẹ̀ tún fẹ́ náwó torí pé ẹni máa travel wá sí UK ní October tó ń gbé ní UK. Ẹ̀yin tẹ́ wà ní UK ẹ má ẹ̀kọ́ lọ outshine yín níjọ rally àti níjọ dinner. Àyè ṣì ń bẹ láti ra tíkẹ́ẹ̀tì. Ẹ má jẹ́ káwọn kan sọ fún yín pé tíkẹ́ẹ̀tì wo lára. Ṣé tó kàn ní sí nìyẹn? Ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho là ń sọ̀rọ̀ ẹ̀. Mo tún pè lánàá, a sọ̀rọ̀ lánàá. Ó ní àní ẹ máa dárúkọ mi. Ó ní tẹ̀bẹ́ mi orúkọ mi ni jẹ́ kó máa dà. Torí pé orúkọ yẹn a fi dáràn. Orúkọ yẹn a fi ṣe jàǹbá. Orúkọ Ìgbòho ń ṣe orúkọ tíyàn ṣẹ̀ máa pè. Orúkọ táwọn kan ti fi gbàwé tí wọ́n ní kí n má sọ fún èèyàn ọmọ Yorùbá. Láwọn olùkọ́ nǹkan tẹ́ pé orúkọ Ìgbòho ó wà lára application wọn pé àwọn náà wà lára ká má ti fi gbẹnu sọ̀rọ̀. Orúkọ tó ń jáwó òun ni Ìgbòho. Bó o bá dárúkọ Ìgbòho nínú program kò ní mówó wọlé o. Kò dẹ̀ ní mú awareness tó fẹ́. So àwa kan máa lò in different format, in different ways. Bẹ́ẹ̀mi ṣe ń lò ní pé Ìgbòho Elédùmarè. Àwọn èèyàn láìkì irú yẹn àbí? Ó yá Ìgbòho òòṣà. Orúkọ tó ń dá tí gbogbo Nàìjíríà ń mì kìkìkìkì. Orúkọ tó ń dá tágbàáyé ń béèrè pé tálẹ́nì yìí gan. Wọ́n ní ẹni tó fẹ́ gbà ràn ẹ̀ sílẹ̀ ni. Ó ní ìran mi. Àwọn ọ̀ràn mi wà nú ewu. Èmi wá fẹ́ ṣe wàhálà. Mo tún bí lánàá mo ní bá mi. Ó mà ti lọ pọ́dún 3 tá a dé sókà. Ó ní fi sókà sílẹ̀. Jáṣì wà ní Benin Republic. Kádẹ́ wà ní Germany. Kéèyàn fi odindi mansion sílẹ̀. Mansion. Ó mọ̀ tán pè ní mansion. Ṣòro pé dàbí bus quarter ni. Ṣòro pé dàbí ilé face me I face you. Ilé tí Ìgbòho káwọn ajá sí. Àwọn ajá gẹ̀mùgẹ̀mù. Àwọn ajá ńláńláńláńlá. Ilé tó kó wọn sí. Ó ju bí tẹ́lòmíì sùn nílẹ̀ Yorùbá. Ìgbòho wá ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ jìyà tóun bá sì ń bẹ láyé. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọ̀ gbọ́dọ̀ máa dún wùrúgùrú mọ́ wọn tóun bá sì wà. Ó wá ní kò ń ṣe pé a fẹ́ jà. Bóyá àwọn èèyàn kì í gbọ́n tí Ìgbòho bá ń sọ. Ìyẹn la ṣe máa ń play audio yẹn torí pé nígbà tá lọ sin òkú ìyá rẹ̀. Ìyá dáadáa. Àwọn abiyamọ tòótọ́. Àwọn abiyamọ tó gbójú sókè tó ń bí Ìgbòho pé kí ló dé kí ló fà á tí o sì wà níbi tó wà. Ìgbòho ní àfẹ́ Ọlọ́run nìkan la máa bá sọ̀rọ̀. Èèyàn kan tún máa ní pé kílẹ̀ ń pọ̀ Ọlọ́run fún nínú Yorùbá nation. Orí pé òmùgọ̀ nìyẹn. Torí pé òmùgọ̀ nìyẹn. Torí tó ò bá ń ṣe òmùgọ̀. Ìyẹn á máa sọ pé Ọlọ́run ìwà ní kò sọ Ọlọ́run. Ọlọ́run bẹ ó dẹ̀ máa dábìrà. Àrà tó fẹ́ dá làwọn èèyàn fẹ́ wò. Wọ́n fẹ́ wo ọ̀nà tọ́lọ́run fẹ́ dá. Wọ́n fẹ́ wo ibi tọ́lọ́run fẹ́ gbà wọlé tíran Yorùbá máa fi bọ́ nínú wàhálà àti ìdààmú tọ́kọ wa sí. Ìyá dáadáa wá ní ó dá. Ṣé o ní Ọlọ́run ni ká bá sọ̀rọ̀? Ìwọ fìyẹn sílẹ̀ fẹ́mi. Ìyá wa gbéra ó lọ bá bàbá God. Ọmọ mi tó ń bẹ ní Benin tó ń jàjàǹgbara kò pààyàn kò fàdíyà. In tó ń béèrè fún èmi ìyá rẹ̀ mo fọwọ́ sí. Kábíyèsí Elédùmarè àwọn ìyá dáadáa. Àwọn ìyá kan sì sọ pé ká wà nù Nàìjíríà kí Nàìjíríà máa mẹ̀jẹ wa kó máa sọ́ọ̀kì wa dry. Ìlú mújẹmújẹ. Bí Nàìjíríà ṣe máa ń sọ̀kìyàn nìyẹn wàá máa jí láàárọ̀ ìbànújẹ́ máa dé bẹ́ẹ̀ nínú Nàìjíríà. Kò ń ṣe pé kankan ṣe ẹ̀ Nàìjíríà ló ń ṣèyàn. Ìtorí pé tó bá ti ń jí láàárọ̀ nínú Nàìjíríà ìbànújẹ́ máa dé bẹ́ẹ̀. Àwa tá wà labroad ìbànújẹ́ tó máa ń dé bá wa ni pé ẹ wo àwọn èèyàn wa bó ṣe ń suffer. Nílùú tó ní gbogbo nǹkan tó yẹ ká máa fi ṣọlá ká máa fi ṣọrọ̀ ajé. Àwa ń sọ pé Ìgbòho àwọn kan wá ní dínà àwọn máa bá jẹ dínà. Newcastle wọ́n ti ra díkẹ̀tì.
Leicester wọ́n ti ra ticket ẹ̀yin ò tí rà ó àyè ṣì wà torí pé it is worth celebrating. Òmùgọ̀ ló máa béèrè pé ṣé nǹkan tó yẹ kẹ́ máa ṣe nísìnyí nìyẹn torí pé wọ́n mọ̀ pé à celebrate àwọn. Ẹ̀yin náà ṣe bí Ìgbòho ẹ sọ fún Ìbà Gani Adams pé káwọn náà ṣe bí Ìgbòho ká celebrate wọn ní London. Ẹ wo bàbá Oríyọmí Hamzat, bàbá dáadáa, bàbá tọ́lọ̀ máa bá ń kẹ́ tí kò ní tẹ́lẹ̀ ayé yìí. Gbogbo ẹni tó bá ní kó Oríyọmí Hamzat wọlẹ̀ ẹ̀yin lẹ máa wọlẹ̀. Gbogbo ẹni tó bá ń pe Oríyọmí Hamzat bàbá dáadáa tó gbé gbogbo bùkátà kátẹ̀ sọ pé Ọ̀yọ́ state nìkan kọ́ ló ń gbé bùkátà sọ pé Ọ̀yọ́ nìkan ó gbé sórí. Ẹ wo bó ṣe celebrate bàbá yẹn níjọ́ Saturday. Àwọn ìyá dáadáa, àwọn ìyá lálùbáríkà, àwọn bàbá dáadáa wọ́n celebrate bàbá wa Oríyọmí Hamzat. Ẹ má bínú pé mi ò lè wá, iṣẹ́ pọ̀ ní bọ̀ mo kí bàbá wa Oríyọmí Hamzat ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ a fẹ́ rọ ẹrù yẹn, a fẹ́ sọ kalẹ̀ díẹ̀ lórí bàbá wa Oríyọmí Hamzat. Ìgbòho wa náà fẹ́ gbé gbogbo ẹ̀, ó náà wọn ò gbé Ọ̀yọ́ nìkan, ó náà máa gbé gbogbo ilẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, ẹ mọ̀ pé ẹrù ńlá ni. Ó fẹ́ gbé Kogi, ó fẹ́ gbé Kwara. Àwọn Kwara náà kì í ṣe Yorùbá nírọ̀lẹ́ pa, ọmọ Yorùbá ni yín, ẹ kì í ṣe Haúsá, ẹ dẹ̀ ṣe Gàmbàrí. Bomb bastard ni ẹni tó bá sọ pé òun ọmọ Yorùbá tó ń bẹ ní Kwara tó wá ní òun kì í ṣe ọmọ Yorùbá. Ṣé Nọ́dánà ni ẹni? ṣé Árábù ni? Òun ṣe Árábù. Árábù yàtọ̀ sí Yorùbá, kò mú jà wá. Ìgbòho wá gbé gbogbo ẹ̀, ó wá ń dún wùrúwùrú. Àwa ní ọ̀dà Ìgbòho ìwọ tẹ̀ slow down. Àwọn kan máa ní Ìgbòho ti slow down kò tẹ̀ pàfọ́ọ̀mù mọ́. Àbí ẹ fẹ́ kí n sọ nígbà tá à ń sọ̀rọ̀ lánàá èmi àti olóyè Ìgbòho ó ní ẹni kò mọ̀ ẹni mọ̀ òkò ẹni mọ̀ òkò ẹni mọ̀ ẹ mọ̀ pé Yorùbá tèmi tó bá ti sọ sí mi létí máa ń gbàgbé. Ìgbòho kò sọ pé òun nìkan ni ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Yorùbá, àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí orúkọ tó ń jáwó ni o gbọ́dọ̀ dárúkọ ẹ̀ lórí program ẹ̀. Ó wá náà òun máa wá sí London torí pé àwọn ẹgbẹ́ akíkanjú àti ìfẹ́lódùn Yorùbá World Media YSDM àwọn ọmọ Yorùbá àwa náà máa yẹ sí nílùú ọba. Ṣé èèyàn mọ̀ pé ìlú ọba ni bíbá ẹni? UK gangan ni the pointer. So gbogbo tá a bá ṣe nínú UK ó ní more weight ju America lọ. Ẹ má bínú ẹ̀yin tá wà l'Amẹ́ríkà. Ó ní more weight àmọ́ àwọn Amẹ́ríkà máa ń náwó làwọn. Ìyá mi kan ti pè mí. Ó ní Koiki Amẹ́ríkà ni mo wà. Mo fẹ́ aṣọ tẹ fẹ́ lò ní ìjọ rally àwọn ìyá dáadáa. Mo ní báwo la ṣe máa wá rówó gbà báyìí. Ó ní ò lè ṣe nǹkan kan fún mi. Ó ní jẹ́ kí n wáyàwó sí yín. Ìyá yẹn ti send owó báyìí. Ẹni tó ń gbé ní Amẹ́ríkà tó ń gbé l'Amẹ́ríkà tó fẹ́ raṣọ rálì àwọn ò ní lè wá bọ̀ wọ́n náà wọ́n fẹ́ ní lọ́wọ́ àwọn ẹ mọ̀ pé àwọn CD kan wà tí wọ́n bá ń gbọ́ àwọn Àyìnlá Wúrà àwọn CD kan wà tó yẹ pé ó máa tọ́jú òun fẹ́ jẹ́ kó expire mọ́ ẹ lọ́wọ́ òun làwọn nǹkan tá à ń ṣe yìí because gbogbo ẹ máa ní documentation lọ́jọ́ iwájú àwọn kan sì máa jókòó gbogbo tí a bá ṣe pátá nígbà tá a bá délẹ̀ lérí a máa lọ sí research center kan olúkálukú wa máa wo ó dá program eléyìí nígbà kan ṣe program yèmí náà kọ́mẹ́ǹtì ó yá Ọlákúnlé ó yá wáyọ̀ tiẹ̀ ń bẹ̀. Everybody has a role to play. Àwọn kan máa náwó ẹ̀yin kan kọ́mẹ́ǹtì ni ẹ̀yin máa bá wa kọ́mẹ́ǹtì ẹ̀yin kan á máa share ẹ̀yin kan á máa ké irun pé gbogbo ọ̀nà tí Yorùbá máa fi bọ́ a gbọ́dọ̀ bọ́ nínú wàhálà yìí. So ní on the kí ni mo pè ṣe rántí date ìjọ Friday ìjọ Jímọ̀ Olóyin gbogbo èèyàn lásàlátù tẹ́yìn ò bá wá lè fà sí dínà ẹ bá wa múra kẹ́ máa bọ̀ ní rally níjọ Saturday torí a fẹ́ jẹ́ kí UK mọ̀ pé nǹkan ti ṣe wá àbí kankan ṣe wá nǹkan ṣe wá we are in a big mess. So ní rally day everybody is welcome. Àwọn èèyàn ní Koiki tí ó tún pè àwọn ọmọ APC ni àwọn náà ti gba kámú báyìí nísìnyí pé ọmọ Jagaba yẹn ó dà pa àwọn understand ẹ̀ mọ̀. Mo kí amọ́dẹ́mọ́jà gbogbo acne mo kẹ́yìn ti South East. A Saturday that cannot be missed. For the fact pé olóyè máa wà láàrin wa
kò sí lẹ́kìtì kò sí lóńdó àwọn rálì kan wà táwa ò láǹfààní àti lọ láǹfààní àti wà níbẹ̀ olóyè wa ń bọ̀ ní UK ó wá ní òní sí nínú rálì yẹn èmi ò mọ̀ bí tó fẹ́ wà níjọ́ sátọ̀dé yẹn kò ń ṣe pé tẹnu because àwọn tó wà Nàìjíríà wọ́n máa ń fẹ́ kó lóyè wà kó máa wà nínú rálì káwọn máa wà níbẹ̀ ẹlòmíì ò ní rí olóyè tó máa fi délé padà but for the fact pé ó mọ̀ kó lóyè wà nínú rálì ẹ̀yẹn wo gbogbo rálì tá ti lọ ṣé ká tún mú jáde kẹ́kọ̀ọ́ wò díẹ̀ olóyè wa ní ìta ń ṣe kò ṣe kí ni ẹja gbọ́n tó lóyè sọ. gbogbo èèyàn ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwọn kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo pé ra mi padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bọ́ olóṣèlú kankan ẹ̀ka bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá bàbá àjàmẹ́ ẹ má jẹ́ ká bú wọn mọ́ ẹ má jẹ́ ká ṣe wọn láwọn ará pẹ̀lú wọn àwọn àbájọ́ olóṣèlú àbá fi kàn wọ́n rẹ̀ wá lọ́wọ́ á pè wọ́n mọ́ra á pè wọ́n mọ́ra ni à lè bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdà lóru a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dà lóru gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí bí tí mo ti ẹnìkan lè sọ pé mo pa ẹ̀ tàbí mo jó nǹkan náà tàbí mo bá nǹkan jẹ́ mo lọ pẹ́sùn torí pé olówó lèmi náà tí ọba sọ lówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́ fún yẹn lọ́wọ́ fún mi fi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fúnjà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pẹ́sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìṣòro owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n gbé mọ̀ ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mọ̀ ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí wọ́n rìn bọ̀ kí Fúlàní mọ́ dàbí dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wọn ò lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé wọn dúpẹ́ Jésù. That is the kind of energy tó ṣẹlẹ̀ ní Èkìtì. Mo wá bẹ̀ gbogbo àwa ti Europe, àwa ti UK, àwa ti international. A gbọ́dọ̀ disappoint àwọn tó wà nílé. Ṣé mọ̀ pa máa ń sọ pé àwọn tó wà nílé wọ already. Wọ́n fakọyọ nígbà rally Èkìtì. Wọ́n fakọyọ nígbà rally Ọ̀ṣun. Wọ́n fakọyọ kódà nígbà rally tó léwu tó ń pè ní the Lagos rally ní July 2021 3rd of July mo lè gbàgbé 72 hours ni wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé 72 hours before the rally ni wọ́n fẹ́ mí ẹ̀mí olóyè wọ́n fẹ́ mú lọ. Àwọn kan wá ní a fẹ́ ṣe rally ní UK pé kí ni rally UK what? An international rally that has the endorsement of Professor Adebanji Akintoye, the leader of the Yoruba nation, tó sọ pé ọmọ Yorùbá máa lọ àmọ́ ká má jẹ́ kó dìjà. Bàbá bẹ̀ Tinubu tó bá yẹ pé Tinubu ti accept ní June pé ká lọ jókòó ní Qatar kájọba yanjú ọ̀rọ̀ yìí àtẹ̀lé má ní a fẹ́ ṣe rally Tinubu ò máa accept
Tinubu náà wọn ò gbọ́ wa ọmọ lódò ọdẹ ó ti wà ní chap ó ń lọ China báyìí nísìn ó ti dánwò kò tí dánwò I don't know. Bàbá wa ló dáa since tí Tinubu náà wọn ò gbọ́ àwọn ọ̀dẹ́ ń ṣe ọmọ jàgídíjàgan bọ̀ ní UK Ìgbòho máa tẹ ọkọ̀ lọ sí United Kingdom ní October pẹ̀lú àṣẹ tàwọn onílẹ̀ rẹ̀ Yorùbá lọ sọ fún àwọn United Kingdom pé Nàìjíríà èmi ò kí ń ṣe terrorist tó pè mí àwọn kan ní kò lè wọ UK image lẹ́ ń rí lẹ́yìn yẹn fẹ́yìn tẹ́ ń wò wá ẹja gbé báyìí fẹ́yìn tẹ́ wà mí báyìí náà kẹlẹ̀ láǹfààní àti máa rí bó ṣe ń lọ lórí screen ńlá ẹ má bínú ẹ tẹ́ wà lórí Twitter ẹ tẹ́ wà ní bíbáyìí message méjì ló ń communicate live méjì ni ìtẹ́bá prefer ẹ lè rí background sorry about those of you on the Twitter mo fẹ́ kó wà bẹ́ẹ̀ kẹ́ máa rí mi from far away mo wá lọ pàdé ẹ̀ ní Stansted Airport eléyìí ò ṣe Muritala Muhammed Airport ó wá wọlé dé ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá kódà àwọn kan ṣe fẹ́ mọ ìdí abájọ pé Ìgbòho ní UK how come UK mọ̀ pé ẹni tí àwọn jẹ́ kó wọnú ilé kò ń ṣe ọ̀daràn tí Buhari sọ fún wa a máa dúpẹ́ fọlọ́run Ọlọ́run máa dúpẹ́ fún ẹ pé mo wà láyé láti witness ilé ayé pé ìyàn kan wà tó ń pè ní Ìgbòho tí Buhari àti Yẹmí Ọ̀sínbàjò ó ní terrorist ni UK wá jẹ́ kó wọlé UK ní kò kí ń ṣe terrorist a jẹ́ pé iṣẹ́ tí mo gbé dání mo gbọ́dọ̀ tẹpọ́ mọ́ mo gbọ́dọ̀ tẹra mọ́ kò gbọ́dọ̀ sú mi kò gbọ́dọ̀ rẹ̀ mí ẹ pàdé wa ní October kẹjẹ ká sọ fún UK pé a kì í ṣe terrorist a fẹ́ bá yín ṣe a fẹ́ jọ ní àjọṣepọ̀ a fẹ́ ní relationship as a country tó ń pè ní Yorùbá nation under the leadership of Professor Banji Akintoye tí Ìgbòho ń bọ̀ wá represent l'October ọmọ Yorùbá tó bá ń bẹ ní UK tó jáde níjọ́ yẹn pẹ̀lú gbogbo táwọn rí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà ó kù díẹ̀ káàtó èmi ò ní bú yín ó kù díẹ̀ káàtó pẹ̀lú gbogbo tí Fúlàní fojú wa rí ní inú port gbogbo ilé lè send ọjà sílé gbogbo mọ́tò ta ló ń gé ní Dagenham ní Tilbury a máa lè send ọjà sílé dọ́là ti lọ sókè gbogbo òwò tá à ń ṣe ta fi rọra mú kankan tó jẹ́ pé owó ta bá pa níbí a fẹ́ lọ fi ṣe wọ́n kọ́ nílé kò mà ṣeé ṣe mọ́. This is the time to prove to the UK pé lóòótọ́ ẹ̀yin lẹ join wa àmọ́ àwọn ò fẹ́ ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ a fẹ́ ṣe pẹ̀lú yín as a country a fẹ́ ṣe pẹ̀lú yín gẹ́gẹ́ bí ìlú tí a jọ máa ní cordial relationship tí a jọ máa ṣòwò but a fẹ́ represent Nàìjíríà ní UK as Yorùbá people ìta máa ń pè wá fún nìyẹn tí ọmọ Adéyẹmọ wá ní gbogbo tóun bá ń ṣe ní Saturday kọ́lọ́n fóun lálàáfíà tó pọ̀ òun máa darapọ̀ mọ́ wa. That is more than enough to encourage us to bring us back and say yes lóòótọ́ èèyàn ni ẹni bá sọ pé Ìgbòho kì í ṣe èèyàn for the fact that ó gbé mansion sílẹ̀ ó gbé mọ́tò sílẹ̀ ṣé mo pé aṣọ mi wà tó lóye ò tí wọ̀ for the last 2 years èmi ẹ má yẹ kí n wọnú ẹ̀ ó ṣí cupboard mò ń wáṣọ mò ń wo bàtà ó ní coordinator ìwọlẹ̀ fẹ́ ń bẹ̀ ó ẹmẹ́lẹ̀ tuntun ni mo ti wọ́ rí àwọn jàǹdùkú criminals wọ́n wọnú ilé wọ́n gbé góòlù wọ́n gbé dáyámọ́ǹdù wọ́n gbé owó Ìgbòho ní kẹ́ fi gbogbo ẹ̀ sílẹ̀ ó fẹ́ lówó ó náà wọn ò fẹ́ àwọn kan ní ó ti dalẹ̀ lẹ́nu yín kábíyèsí Elédùmarè ẹ̀yin ọmọ Yorùbá ẹni Ìgbòho dalẹ̀ 2 years kò wọnú ilé ẹ̀ láti sùn kó sùn kíyàn ẹ̀mọ̀ inú ilé lèmi wà ní sí ti bá ṣe tó máa lọ sókè máa sùn pátá tí bá fẹ́ wọ̀ máa lọ mu lókè ṣòkòtò tí bá fẹ́ wọ̀ máa lọ mu gbogbo tó ní ó abandon ẹ̀ sí ìlú Ìbàdàn bẹ́ẹ̀ sí Ògbómọ̀ṣọ́ gbogbo nǹkan tó ní ó lóun yá fi government ẹgbà lọ́wọ́ òun àmọ́ Yorùbá nation lòun dúró lé lórí òun bọ̀ ní October òun fẹ́ wá sọ fún UK pé ẹ jẹ́ kájọ wo kíní kájọ gbé yẹ̀wò òun ò mú dàda ní in tóun sọ ni pé ọ̀nà àbáyọ tó kù tí a lè fi kúrò nínú Nàìjíríà òun ni pé kájọ jókòó ó ní òun ò fẹ́ kí ni ẹ̀gbọ́n tó sọ. gbogbo èèyàn ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́
ẹ má jẹ́ ká bújòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwọn akọ́kọ́ ń bú ọba tá à ń bújòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bọ́ olóṣèlú kankan ẹ̀ka ẹ̀kú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè ò lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá bàbá àjàmẹ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àtọ́bájọ́ olóṣèlú àbá fi kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra ni àní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n ẹ má jẹ́ á dà lóru a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dà lóru gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ bísù torí pé olówó lèmi náà tí ọba sọlówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́ fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fúnjà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí n wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ kí n sọ yé tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n fẹ́ mọ̀ ń lọ ọ̀dọ̀ bá gbowó mọ̀ ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá àwọn mọ́tò kí n mọ̀ rìn bọ̀ kí Fúlàní mọ̀ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn ìgbìmọ̀ gbé lọ àwọn bàbá wò lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé wọn dúpẹ́ Jésù Olúwa wa. lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́ ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Àjàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáladé igbákejì ààrẹ Mákindé Àtúnbí kẹ́tò ṣíṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àbúrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgó méjìlá òru bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá sì máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá ṣètò ìfọlọ́tírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 Kẹ́hìndé Ìjàdùbí lórí +447-570-320-030 Ṣọlá Kòkòtòkù lórí +353-375-537 bákan náà ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìgún wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. And welcome back once again. Mo kí wa pé ẹ kálẹ́. Aago 9 ló ṣẹ̀fẹ̀ lù lọ́dọ̀ tiwa. Mo kí wa ní kíkí àlàáfíà. Mo kí wa látorúkọ bàbá wa Alànà tí wọ́n jẹ́ adarí wa. Bàbá lálùbáríkà. Bàbá tí Ọlọ́run túbọ̀ máa bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ tó ní one people, àwọn ẹ̀yà kan, one language, àwọn èdè kan, one culture. Àwọn tí ti bá wọṣọ báyìí wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ni mí, mo kì í ṣe Fúlàní, mo dẹ̀ ń ṣe Haúsá, mo dẹ̀ ń ṣe àwọn ọmọ Ìgbò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé a ti prove ara wa fáwọn tí wọ́n rò pé kò lè ṣeé ṣe débi tó dé yìí. The rest of the journey will be completed under the leadership of this man, Professor Adébánjí Akíntóyè.
at 89. 89. Tèmi bá yọ age tèmi kúrò láwọ age bàbá, kódà mo ṣì wà 40 years behind. 89. Àwa fẹ́ compare pẹ̀lú 7 or àmọ́ déètì Tinubu gangan torí déètì ti ní kọ́lọ́fí. Ṣé Tinubu ni ó máa ṣàlàyé fún wa pé ká wà ní Nàìjíríà àbí bàbá Akíntóyè? Ta ni ó gbọ́dọ̀ jẹ́ ni ta máa gbọ́ sí lẹ́nu nínú àwọn méjèèjì? Ta ni ó jẹ́ ká gbọ́ sí lẹ́nu nínú àwọn méjèèjì yìí? Ṣé Tinubu ni àbí bàbá Akíntóyè? Àwọn kan ní Tinubu ni jọ̀ọ́, ó mọ̀ nípa politics, ó ti ń ṣe politics ti pẹ́, ó mọ bó ṣe ń gbá géèmù yẹn. Òun là ń wò lọ́lọ́kan wa yìí. Bàbá wa jẹ́ kó yé wa pé foreign policy Tinubu àti immigration ẹ̀ kò lè stọ́pù àwọn dáràndáràn. Àwọn tanita ń wí yìí tó bá wọlé dé tó ń mẹ̀mí lọ lójoojúmọ́. Àwọn tó ń affect Yorùbá economy, àwọn ẹ̀yà tó kù, gbogbo wa ló yé. Torí àwọn ẹ̀yà kan wà tí wọ́n ní pé kó destroy economy ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ ń ṣe ẹ̀yà Igbo nìkan ni mò ń sọ àwọn Chinese, Lebanese, Pakistan, Europeans. Gbogbo àwọn ẹ̀yà yẹn náà ojú wọn ń bẹ lórí omi ilẹ̀ Yorùbá tó ń pè ní waterways. Ìlú tó bá lómi kò mọ tó ní lọ́wọ́. Bọ́lọ̀ ń ṣe kẹwàá pẹ̀lú omi. A ní omi, ó yantala, wọ́n wá gbé ìdajì ẹ̀, wọ́n gbé fún Dangote, ìwọ máa manage ẹ̀ pẹ̀lú refinery ẹ̀. Àbí nǹkan tó ṣe kọ́ nìyẹn. Ìyẹn làwọn northerners ò ṣe fẹ́ ká lọ. Wọ́n mọ̀ pé tẹ́ bá ti lọ, ẹ̀yin lẹ máa ní control omi yẹn. Tá bá máa gbàbẹ̀ kọjá, a máa sanwó ní, bẹ́ẹ̀ ló ṣe láti rí. Níwọ̀n nílé lò ó, àmọ́ ẹ máa san duty fún wa. Ẹ wá rò pé Haúsá máa jẹ́ kẹ́ lọ, ẹ rò pé Fúlàní máa jẹ́ kẹ́ lọ. Àwọn olómi lókè lọ́hùn, Ọlọ́run kí àwa fún wa lómi. Ó dẹ̀ lómi náà díẹ̀, wọ́n lè channel ẹ̀. So there's a lot that we have to do. And part of the lot is what we are doing right now. To prepare the Yorubas. To tell the Yorubas that we are people that are ready to exit Nigeria with innovation, with a new economy. Are you not interested to know that we can build economy of Yoruba from the scratch? It is possible. It is doable. It has been done before. Gbogbo ala gbọ́ ìtàn South Korea after they left Malaysia. Ewu bí tí South Korea wà lénìí. Ó jẹ́ kọ́mọ Yorùbá máa wà pain pé níbi tá wà kọ́ ló yẹ ká wà. We have been dragged backwards. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ló wà níwájú wa, ọ̀rọ̀ báwo la ṣe fẹ́ rí tiwa ṣe nínú ẹ̀. We're competing with the global world in innovation. Where good ideas come from. Ìwé tí mò ń kà lọ́wọ́ nìyẹn. The Natural History of Innovation by Stephen Johnson, best-selling actor of Everything Bad is Good for You. This is the time to exit Nigeria. Any other option? Any other thing? Ẹ má jẹ́ kí bàbá yìí máa sọ fún wa pé the weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident that. Why then do we want to be in a country that the weight of Allah, the weight of Nigeria, only Almighty Allah? Fi wà nínú country bẹ́ẹ̀ yẹn. Gbajabiamila ó kàn ń ṣiṣẹ́ kára ẹni àti tìyàwó ẹ̀. I think 2 years ago, ó ní iye mọ́tò tó ná tó rà fún ìyàwó ẹ̀ fún birthday. He has the right. Bẹ́ẹ̀ náà bá lówó tó jowó lọ. Mo kí ìyá mi Comfort Ológunjà. Gbogbo ibi tí gbogbo yín ti ń sọ pé Koiki ní tó pọ̀,
àmọ́ ìwọ̀nba díẹ̀ tá a ní àwa náà fẹ́ nà sí ẹ pé máa gbà ẹ mọ tó ń ṣe ṣùwárí ìwọ tó ń fẹnu wa rọ Ọlọ́run má jẹ́ kó lọ fẹnu ẹ já wáyà lọ́jọ́ iwájú. I am grateful for every Yorubas that stood with this platform. Mo dẹ̀ sọ fún yín pé out of all the platform eléyìí kò ní compromise yín. Wọ́n ti gbìyànjú wọ́n rán Dúpẹ́ Onítìrí wá wọ́n tuntun rán àwọn kan wá nísìn àwọn ní regional government mo ní tí sọ̀rọ̀ débẹ̀ wọ́n try wọ́n ń bá mi lẹ́yìn pé Koiki ẹ rántí pé mo wá sọ fún yín pé wọ́n ní ṣé kájọ ṣe debate àwa Yorùbá nation àtàwọn ní regional but wọ́n mọ̀ pé dájúdájú ọ̀rọ̀ Yorùbá nation láti Koikimedia kò lè compromise ẹ lè fún mi lówó kankan tí mo fẹ́ gbà tẹ́ fẹ́ fi compromise mi. Everybody has a price. Ẹ jẹ́ máa gba price mi lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó ń bẹ lórí social media for now. £100, £20, £50, £10,000 naira, £5,000 naira. Àìtí rí 1 million. But mo mọ̀ pé tí bá need 1 million máa wá sí bíbá máa wá tọrọ ẹ̀ fún mi. Ìyẹn ti tó mi jẹ. Ìyẹn ti tó mi náà. Èmi náà fẹ́ ra mọ́tò sí London kí n máa gun Benz. But mo fẹ́ ka délẹ̀ lérí kí n wá ra Benz yẹn because Benz ni bàbá tèmi gùn tó fi kú. Àwa ń dúró de Fẹ́mi Gbàjàbíàmílà kó wá sọ fún wa pé the weight of Nigeria only Almighty Allah. Kí ló dé ta ṣe láti dúró kí Almighty Allah bá wa gbé weight Nigeria Fẹ́mi Gbàjàbíàmílà. Fẹ́mi Gbàjàbíàmílà, why must we wait for the weight for Almighty Allah? Àwa tá believe in Allah nǹkan kí la máa ṣe sí. Ẹ ti parọ́ fọmọ Yorùbá. Ẹ wo àfáà tó wà lẹ́yìn ẹ̀yẹn nísìn. Ẹ wà fáyẹn àfíṣẹ́ pàfà yẹn akọ́ máa wọ pé máa ṣe o astaga àfíṣẹ́ pàfà yẹn nínú kun àfáà tó dúró sẹ́yìn yẹn máa ní astaghfirullah. Mo ń bọ̀ sọ fún yín pé ilé mùsùlùmí ló bí mi sí. Àwa náà ní kónkó ṣì tá à ń fàánú lé wa bẹ́ẹ̀ bá ràn wá àwa náà dá padà fún yín. Tẹ̀sùbá tèmi lélẹ̀ òrírí àbí òun lélẹ̀ yìí èmi náà mọ bí ṣe ń fà ní wúrìdì tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ 12 tó fẹ́ bẹ Ọlọ́run àmọ́ wéètì Nàìjíríà kò ń ṣe tí Yorùbá gbọ́dọ̀ wà nú ẹ̀ mọ́. You will not be able to resolve the problem. It's a time wasting. Àti burn effort too much. Àwọn èèyàn ti kàwé pé with the hope that a máa fi propel ilẹ̀ Yorùbá. Ó wá ń sọ fún wa pé ẹ̀dá àgbọn tó sọ again. That the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé jẹ́ ẹgbẹ́ àṣà ìdálẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ kan káàkiri àgbáyé láti gbogbo ilẹ̀ Áfíríkà títí dé Europe, Asia, Amẹ́ríkà, Gúúsù Amẹ́ríkà, Australia àti Canada. Àánú àti àfojúsùn wa ní ìmúgbòòrò èdè àti ìmúgbòòrò àṣà tí Yorùbá látòkè délẹ̀ ní gbogbogbò. A máa ń ṣe ọjọ́ àṣà ìdálẹ̀ àti àṣà Yorùbá tí a pe àkọlé rẹ̀ ní ọjọ́ àdìrẹ àdìrẹ́dẹ́. Ọjọ́ àdìrẹ yìí ó jẹ́ ọjọ́ kan láti ṣe àfihàn ní kíkún àṣà wa ó ti lẹ́wà àti bó ṣe lọ́rọ̀ nígbà gbogbo nínú oúnjẹ, ijó, ìmúra, orin kíkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ àfihàn yìí máa ń wáyé lọ́dọọdún tí àtẹ̀jáde wúndíá náà wáyé ní ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kẹwàá ọdún 2023. Ó sì jẹ́ àṣeyọrí ńlá. Àwọn tó wà bẹ́ẹ̀ ni ọdún tó kọjá àwọn ni wọ́n lè ṣe. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò gbàlejò ọjọ́ àdìrẹ tiwantiwa 2024. Èyí yóò wáyé ní ọjọ́ Sátidé ọjọ́ 9 oṣù kọkànlá ọdún tí a wà nínú ẹ̀yìn ní gbọ̀ngàn Afẹ́wọ̀rọ̀ Gardens Onis Palace ẹnu ọwá Ilé-Ifẹ̀ Ọ̀ṣun State. Nínú ìlú wọn bàtà tó máa ń fún gbogbo ẹ̀yìn onílé iṣẹ́ ńláńlá
ẹ máa bọ̀ ẹ wá darapọ̀ mọ́ wa láti fún wa láti gbé sí lárugẹ kí ẹ̀yin náà kẹ́bi sí kẹ́bi tó ti wà lárugẹ. Fún wa láti gbé àṣà àwọn Yorùbá tiwantiwa lárugẹ àti ìpàtẹ àti ìpolówó ọjà ní ẹ jọ̀wọ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí. Fún sísanwó ìpàtẹ àti ìpolówó ọjà yín, a lè sanwó sí ilé ìfowópamọ́ wa. Àṣà ọmọ Yorùbá tiwantiwa Wema Bank. Ètò gbọ́dọ̀ náà tí a ti ṣe irú ẹ̀rí ní Ìbàdàn a tún fẹ́ ṣe ní ìlú Ọ̀ṣun state kí Ọlọ́run ó wà pẹ̀lú wa o. Orúkọ mi ni ìyáàfin Olúfẹ́ Ọlá Ẹ̀yìnbọ̀ mo jẹ́ welfare officer. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ tún lè kàn sí wa lórí àtẹ̀jíṣẹ́ wa lórí afẹ́fẹ́ ayélujára àṣà ọmọ Yorùbá tiwantiwa @gmail.com. Mo fi àsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tí a bá wà pé a kú àkókò yìí o. Àmọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwa tá a kópa nínú àdèrè tiwantiwa dé. A fi ètò àdèrè tiwantiwa dé yìí ní èsì a bẹ̀rẹ̀ sí í ṣe ní àti ọdún tó kọjá nílùú Ìbàdàn. Ní Àdámọ̀sígbà mo dẹ̀ tún fi àsìkò yìí pé gbogbo wa pé ká múra kájọ sowọ́pọ̀. Ní ọdún 2024 ìyàwó ń gbé lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Lágbára Ọlọ́run ìṣe àṣà ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o. Àdèrè tiwantiwa 2024 wá àlòyìn. Akíkanjú obìnrin adúláwọ̀ ló jẹ ìlú lákàṣí. Orúkọ mi ò yí padà o, èmi ni ìṣe olúwa tí mo jẹ́ organizing secretary. Orúkọ mi ni Yẹmí Akíndélé. Orísun wa ò gbọdọ̀ gbẹ ọdún tó bá bẹ́ orísun rẹ̀. Ẹ wo Èkìtì airport, ẹ má bínú ẹ̀yin ará Èkìtì. This is what our current governors, past governors can offer Yoruba people. Ẹ wo airport, Ekiti State Airport Terminal. My show. Who have we offended? Ta ni ìran wa ti ṣẹ̀ ká lọ tọrọ ìforíjì lọ́wọ́ wọn? Mo kí gbogbo ẹ̀yin èèyàn jankan-jankan. Mo kí ẹ̀yin èèyàn ńláńláńlá tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ìrìn àjò yìí. Ẹ̀yin tẹ́ ń bá wa lọ, tẹ́ ń bá wa fẹ̀mí lọ. Mo kí wa pé kò ní sú wa, kò ní rẹ̀ wá, àní ṣe lásán. Mo kí látòrí MixLR. Ẹ̀yin lè má rí fídíò, ẹ lè má rí íméjì yẹn. Bọ̀tẹ́ bá sáré lọ sórí Facebook àti YouTube, ẹ lọ wo Èkìtì airport, ẹ má bínú ẹ̀yin ará Èkìtì. Mo kí Ògún Mọ́lá Abíọ́dún, mo kí Ìbàdàn Olúyọ̀lé. Only the same way they killed engineer Funshaw Williams, Akin Games, mo kí ẹ. Mo kí Ṣẹ́gun Honourable Moses Ọláníran, bàbá wa Theophilus, gbogbo gbàlà ń rọ́wọ́ yín. Justin Just Reason, mo kí Ọlákúnlé, Ismaila Rasheed, mo kí yín. Àní ẹ bá wa wo Èkìtì airport, òun ló wà níwájú yín ibi tá máa láǹdì sí nìyẹn in 2024. Adé sọ pé a náwọn professor Nectech Electrical. Dizzy man sọ pé it is time to break the free from the status quo as our system lies in our ability to determine our future destiny by orílẹ̀-èdè Yorùbá. Kábọ̀. Let's embrace and unlock our full potential. Ànẹ́bá mi wo Èkìtì airport, ẹ̀yin ará ilé, èmi kọ́ mo kúkú kọ́ síbẹ̀, màá sọ ẹni tó sọ fún yín. Adams Ọlámilékan. Only the whole world knows the truth. They are just watching and waiting for our actions. Ṣèyí Ajíkìgbè, mo kí yín, ẹ má bínú tí bá másákà orúkọ yín. Mo kí Dash Mayor TV. Mo kí gbogbo àwọn media tó ń bẹ lábẹ́ ètò. Mo kí ìyá mi tó ń pè ní ìyá Koikimedia. Ìyá lálùbáríkà. Ìyá tí ó tẹkọ̀ lọ sí ìlú Benin pé kóun náà lọ yọjú sí àwọn tó ń bẹ níbẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Mo kí àwọn tí wọ́n ń bẹ nínú ìkànnì kankan. BD, mo kí yín.
mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti náwó pé a lè wá fún rally àmọ́ £10 £20 ẹ fi kún gbogbo ohun tẹ bá fẹ́ ṣe. Ajìjàngbara TV mo máa ń kí ẹ. Mo kí gbogbo ẹni tí kò tí kí wa ìyá wa Ọlájíre Kókà anẹ́bàmí wo Èkìtì airport òun ló ń bẹ níwájú wa lọ́wọ́lọ́wọ́ at 2024. That is what we can offer. Bishop Adesina mo kí ẹ. Taofik Quadri. Ẹ jẹ́ kí Àṣàkẹ́ TV show mo ní kẹ́ má gbàgbé Àṣàkẹ́ bá máa ju tẹ́ bá ti ń wọlé máa bá ń ju PayPal yín síbẹ̀ a máa raise 500 yẹn sẹ́ẹ̀. Ìkànnì Koiki kọjá ìkànnì tó máa bẹ àwọn ọmọ Yorùbá pé kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́ ẹ bá mi fi sínú comment section ìyẹn PayPal yín àti raise owó yẹn àmọ́ kò tẹ̀ tí wọ £100 $500 nìyá yìí sọ pé òun ní kóun náà kàn fi ra laptop kékeré kan tá máa fi ṣiṣẹ́ ìran rẹ̀. Kúnlé Ṣítà mo kí ẹ mo ti mísìn yín gbogbo bánà tí mo fẹ́ ṣe nísìn quotation tán fún Koiki ó há ìdí ẹ̀. Àṣégbà tí mò ń ṣe bánà lọ́dọ̀ Kúnlé Ṣítà àṣé mo mọ value. Àwa fẹ́ ṣe bánà nísìn gbogbo ọmọ Yorùbá ràn wá lọ́wọ́. A fẹ́ jẹ́ kí gbogbo intelèròpó lè possible àbí tí kò lè possible kó tẹ̀ possible nínú rally ẹ ràn wá lọ́wọ́. A máa nídi 10 walkie-talkie gbogbo walkie-talkie pátá tó wà lọ́wọ́ mi níbi láti send sílé 10 péré ni mo need tá máa fún gbẹ̀du èmi náà máa mú kan dání alájà queen àwa coordinator tá máa lò níjọ́ yẹn ẹ ràn mí lọ́wọ́. Gbogbo kọ́kọ́ ni máa lọ bá àwọn committee pé mo need owó. Ìkànnì platform yìí náà tóbi tó láti support rally yẹn on its own and we are trying our best. Wàsíù Táíwò mú kí yín bàbá mi Kẹ́hìndé Ọláṣẹ́ní Sàlámì ẹ káalẹ́ bàbá àní ẹ bá wa wo Èkìtì airport. Is that all we can offer? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá in 21st century ẹ jẹ́ ká jáde kúrò nínú ẹ̀. Ta ló wá ṣàlàyé fún wa pé Èkìtì airport lélẹ́yìí o àbí? Bàbá mi kan ní Koiki ó ṣe tó ṣàlàyé gbọgbọgbọ ingwo ta ló rántí? Igbọgbọgbọ ingwo ìyẹn elephant and the tortoise. Tí tortoise sọ fún elephant pé wọ́n máa ṣe festival kan. Net Electrical ní but they say they have a lot of professors in Ekiti ìtọ́ lè offer wa for now nìyẹn lábẹ́ Nàìjíríà ni ẹja kúrò ní Nàìjíríà ẹ̀ẹ́rẹ́ àwọn bàbá tó máa dìde tọ́jú ọmọ Yorùbá tó máa bá wa transform Ekiti within 10 years tó máa bá wa redesign Ekiti. This is the airport wọ́n ló dàbí car wash Ọlákúnlé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ wo Èkìtì airport bàbá mi Usman ṣe ti kí ìṣáì torí pé tó ti kí ìṣáì ní wákàtí ẹ sáré lọ kí ìṣáì. Just reasoning with the level of the destitution going on in Nigeria, they will still go out and vote. The stupidity is beyond comparison. Òyìnbó ti pọ̀ jù. Èyí tẹ́ wà lórí Facebook ẹ má bínú pé àráyè transmit lọ sáwọn platform wa kọ̀ọ̀kan àmọ́ tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí. Mo ń kí ẹ̀yin tẹ́ wà lórí backup channel tá a mọ̀ sí WD76 Media ẹ bá mi share. Ọ̀nà méjì mo fi ń stream lórí yẹn ẹ lè wò mí direct tí mo fresh lójú àmọ́ mo ti rù. Mo kí àwa bàbá wa Adébáyọ̀ Rasheed wọ́n ní ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá Yorùbá nation dandan ní Koiki bá ń sọ fún wọn. Ìyá mi Adénìkẹ́ Súlè mo kí yín. Mo kí Adams Ọlámilékan ẹ wo Èkìtì airport wọ́n náà dàbí ibi tó ti ń pando ẹ̀ yam ní factory kábíyèsí ẹ wo báwọn èèyàn ṣe ń bó Èkìtì airport. Bàbá mi Bishop Adesina wọ́n ní professor on a paper which cannot be educated òyìnbó ti pọ̀ jù. Ẹ bá wa pín ètò yìí ẹ pa àwọn èèyàn wọlé mo kẹ́yìn tẹ́ wà lórí Twitter thank you so much for joining me. Bẹ́ẹ̀ bá gbọ́ Yorùbá tí mò ń sọ ẹ má bínú èdè abínibí wa ní àwọn ọmọ Yorùbá ti bá mi jà títí pé òyìnbó tó ń sọ lórí program ẹ ti pọ̀ jù. Mo kí gbogbo ẹni tó kí wa àtẹni tó kí wa mo kí àwọn tó darapọ̀ mọ́ Dúpẹ́ Onítìrí náà kò yé yín ni tó bá yá ẹ padà sílé ó sì ń sọmọ lókun yín bẹ́ẹ̀ ni àwa lálẹ́ ní síyá àgbẹ̀yìn ẹ̀yin kọ́ lẹ ní mo ti sàn ẹ́ fún yín. Ìgbòho dẹ̀ máa wá sí London kí Dúpẹ́ Onítìrí tó náà máa wọ London ìyẹn tó bá lè láyè wọ London gan. Mo kí gbogbo ẹ̀yin tara Newcastle wọ́n ní kẹ́ fún wa lówó account details lọ́ọ́ ti fi síta yẹn. Dizzy máa ń sọ pé this airport looks like a car park. Mo kí ìyá mi Ọmọbọ́láńlé Sàká wọ́n ní more wisdom Mr. Koiki ọpẹ́ má unmute tí bá ti pin a máa ṣe gbowó bọ̀ jẹ́ ń pin àwọn tí wọ́n comment kọ́ lè bá wọn parí wọn. Ìjáyàjáyà mo kí ẹ mo kí gbogbo àwọn elétò
wọ́n ní Èkìtì airport yìí dàbí ibi tó ti ń pando yam. Hey, ṣé kí n fi airport tí olóyè bá dé wọ̀nyí ẹ jẹ́ kí n change ẹ̀ nígbà tó olóyè dé sí London tó wá kí mi pé òun gbọ́dọ̀ wá yọjú wo coordinator ẹ̀ àwọn èèyàn tẹ̀ bínú pé olóyè ó ṣe jẹ́ Koiki nìkan ló wá kí ó ní ẹ̀ mọ bó ṣe jẹ́ sí mi nì àtijọ́ wà tipẹ́ o kò sẹ́ni tó lè yà wá o ẹ̀yin náà wọ airport tí Ìgbòho gbà wọlé kẹfì compare Ricky B sọ pé this airport looks like a storage center ẹ ṣe wá ń bó Èkìtì airport báyìí àbọ̀ yẹn mọ Èkìtì o. Mr. Kola Aziz ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Twitter you might not be able to see the image. Bàbá mi Tèmídáyọ̀ Dennis Omitogun bàbá rẹ̀ ni tó bá fẹ́ pè line yẹn wà open nọ́mbà mi náà ló wà lórí screen yẹn +44 74 04 405 917. Safety domain ó ní my brother mo kí ẹ ó ní oko ọjọ́ mẹ́ta èmi náà rí pé ẹ ti hustle lọ ó dẹ̀ náà kí gbogbo àwọn tó ń bẹ lórí platform please respect my platform kí n má bàa ṣépè fún ẹ. Níbo lẹ tún lọ ṣẹ́gun ọ̀nà wọ́n ní barrister Afẹ́ Babalọ́lá should have given the millions he gave UK to university. Bàbá yẹn náà fẹ́ ṣe airport ẹ rántí ẹ tún fẹ́ ká lọ síbì kan lálẹ́ díẹ̀ ẹ jẹ́ ká lọ sí Fáyẹmí àti Afẹ́ Babalọ́lá mo ti fi ṣe program rí ẹ rántí àwọn méjèèjì táwọn síra wọn. Fáyẹmí I will no longer allow Afẹ́ Babalọ́lá to control the narrative. Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ọmọ Yorùbá ni wọ́n ní ẹ̀gbẹ́ ò kí ń jẹra wọn níyàn. Bàbá mi Mubarak Idris wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta sí Koiki mi náà kí yín ẹ bá mi gbọ́ wọlé share button. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé nọ́mbà ló ń bẹ lórí screen yẹn ẹ jẹ́ kájọ gbé yẹ̀wò ẹ jẹ́ kájọ béèrè àìtí ìbínú sẹ́nì kankan. Wọ́n ní Èkìtì airport yẹn dàbí ilé abattoir. Headline Koikimedia International News ó ní we can no longer eat 3 square meals Nigerians are lamenting in Kaduna State. Bóyá àwọn ará Yorùbá state àwa à ń jọ oúnjẹ mẹ́ta lójúmọ́ gbogbo ọmọ Yorùbá sì ń jọ oúnjẹ mẹ́ta. This is the Koikimedia International News ń ka news wà iléeṣẹ́ tó ń gbé news jáde lójoojúmọ́. Mo kí ọ̀gbẹ́ni Bobby àwọn á máa gbé ètò jáde tó bá máa fi di aago 10 nísìn ètò máa jáde tó ń pè ní news. Àníṣe ìyá mi àṣàtìṣe mo tí rí pé bá mi fi sínú comment section àní a máa gbowó fún yín lórí platform yìí torí pé ẹ deserve ẹ. Bishop Adesina ní the airport is a property seller or asset management company is better. Ẹ wo airport tí Ìgbòho bá dé lẹ́yìn mi ká fi wo tèkìtì. Ta ló wá ń sọ nípa airport yìí? Ọmọ Fáyọ̀ṣe tó ń pè ní Isaac Fáyọ̀ṣe òun ló post ẹ̀ ní 3 hours ago lórí Facebook. Ó ní Èkìtì State International Airport even the ShopRite looks better than our 20 wọ́n ní 20 billion ọ̀nà fi ṣe airport yìí. Ṣé airport yìí ṣó ní website? Ṣé mo lè sáré book ticket láti London kí n land síbẹ̀? Ara ń tà ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé wọ́n ti tàn wá títí wọ́n ti gbé wa ní mugun gọ́gọ́gọ́ ingwo elephant. Ẹ jẹ́ ká wo comment táwọn èèyàn sọ. Emmanuel sọ pé how can you compare ShopRite with this dilapidated place? Thieves everywhere in Nigeria parading themselves as leaders without shame. Yemi Oyeleye àwọn tó comment lábẹ́ ni o. Only this one is the border gate. It can never be the air passage. Talk less of a local airport. Ekiti people na by force to have airport. Ẹ wo bá ṣe ń bọ́ àwọn ará Ekiti. Money wey dey suppose plant yam. Can you imagine? Ṣẹ́gun ọ̀nà ti jíwèé wò. Ibi ìbẹ̀lẹ̀ ti rí tó ti sọ pé even make it to do pando. Ademola sọ pé Prince Isaac Fayose o you are always factual no matter who is concerned. Tọ́pẹ́ sọ pé I am sure it will look nicer upon completion. Òmùgọ̀ nìyẹn. Ike sọ pé governors are responsible for 80% of the problem we have in this country. Eleni, what is worth doing is worth doing well. You can imagine if the airport should be the priority for the state, that can boost one of the functional industry capable of employing thousands of youth. Àwọn ò fẹ́ employ youth. Ẹ̀yin ará Èkìtì ẹ wo airport tí wọ́n fún wa. Can you imagine this? In the 21st century. How did we get to this? How do we come out? Let's come back here. We can no longer eat 3 square meals. Àwọn wo ló ń sọ yẹn? Àwọn ará Kaduna, àwọn ará Yorùbá sọ pé ibi ò pa wá, àwa wà òkè. Àbí nǹkan tẹ́ sọ fún mi kọ́ nìyẹn.
The Yoruba say ebi ò pa wá, àwa wà okay, Koiki fi wá sílẹ̀. We are doing very well. We are doing fine. We are doing fine. But àwọn eléyìí ni we can no longer eat 3 square meal. Ebi ń pa wá. Ebi ó ń pa wá. But people in Yoruba land, from Kwara to Kogi to Ekiti to Osun to Ondo, wọ́n ní ebi ò pa wọ́n. Wọ́n ní we are doing very well. We are doing very well. Mo kí Koikimedia. Mo kí Easy. Mo kí gbogbo ọmọ Yorùbá pé ẹ wo bí tá bára wa dé nínú Nàìjíríà. Ẹ rántí pé ọmọ Yorùbá kan ní Buhari ti gbé lọ́ọ̀fù lọ. Lẹ́nu ọmọ Yorùbá ó ní Buhari gbé lọ́ọ̀fù lọ. Mo gbọ́rú ẹ̀rí láyé mi. Buhari upon everything tí Buhari ṣe fún wa. Adam Olamilekan ní this is a waste airport, kò gbọ́dọ̀ jẹ́ airport. Daniel Adeyemi, imagine Nigeria has been in existence for 100 years and this airport is what they have to offer Nigeria. Safety Domini, you are talking about Ekiti Airport, Koiki. What about the Muritala Mohammed Airport? Ẹni ká tẹ̀sí fìyẹn sílẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ nípa ilé. Ẹ jẹ́ agbọ́n tarakùnrin yìí sọ mọ́ bọ̀. Àtúrọ̀ wọn bí ọ̀tá báyìí, pé kó lọ ra bí ọ̀tá wá. Bí ọ̀tá ń sì ó ti di méjì, máàgì méjì, 500. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ bí ọ̀tá omi tá fi ń dáná? Omi tá fi ń dáná? Kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù? Ìnira pọ̀ jù Lagos State yìí, kí ló ṣẹlẹ̀? Nígbà tẹ́ ẹ̀ ta bí ọ̀tá láti inú mọ́tò méjì 500, méjì máàgì méjì 500 láti inú mọ́tò. Àwọn tó máa tún tà á fọ́lẹ̀ ló máa tà. Kí ló pé ìnira á pọ̀ jù? Ní Nàìjíríà ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ kò sí ìfẹ́ mọ́ ìnira yìí ti pọ̀ ju epo wọn àtọ̀rọ̀ gàrí wọn àtọ̀rọ̀ gbogbo wọn wọn àtọ̀rọ̀ ṣé bí ọ̀tá omi dààmú lẹ́tún jẹ́ kó ní omi tó so omi tó lọ́ọ̀ dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà níbo la ń lọ báyìí níbo la ń lọ tó bá yẹ kó ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ̀rọ̀ tó bá yẹ kó ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí láti ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yẹ kó yẹ ìnira àdé ní ọ̀nà yóò ti pọ̀ jù ẹ̀yin nìkan lè gbádùn kí ló ṣẹlẹ̀ kó ṣe é gbé ayé wọlé sílẹ̀ ni. Why we stop to be like this? Nàìjíríà sì máa dùn ún mẹ Nàìjíríà yóò sùn ìtì tó ló máa tó dùn. Ẹ̀yin sì kàzí ò ṣe ìlú ìtì sú wa ẹkú òkèdè ẹkú mọ́ ẹyẹ òkèdè ẹyẹ mọ́ gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlejò ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá tuntun ti wá ń dùn ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kan ní wọn bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n kà ó ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn kọ́ láti ọmọdún ayé yóò dà ó ti sú wa o wọ́n bá wà nǹkan sí i àti pólítì ẹni pé orí mi kò ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wà nǹkan ṣe sí o ráìsì ti di àyè gàrí ti wá ń kú mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wà nǹkan ṣe sí i tá a bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ kó bẹ́ẹ̀ kó 580 680 700 náírà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ló máa gbóná lálẹ́ tá a mọ̀ fún mi wẹ́ẹ̀ jẹ́ pẹ́pẹ́ kan ò mọ́ lànà àní rí kankan èkó náà ní bá a lọ owó skul méjì àmọ́ àbí mo rí san báyìí. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we are displaying. The Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust. Now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ tún wá gbọ́ tuntun nílùú Ìlọ́ra gbogbo àwọn tí ẹ ń wò yìí ọmọ bíbí ìlú Ìlọ́ra ni wọ́n àgbẹ̀ ni wọ́n àwọn kan bẹ tí wọ́n pè ní agro rangers àwọn agro rangers yìí láti inú civil defence ni wọ́n ti yọ wọ́n àwọn yẹn ni wọ́n rí sí àwọn àgbẹ̀ àti Fúlàní
bí wọ́n bá fi màálùú jẹ kó àbí nǹkan ṣẹlẹ̀ nípa àgbẹ̀ àti Fúlàní ó kọ́ yín àti tó ṣẹlẹ̀ gan ní pàtó. Orúkọ mi ni Awolade Samuel Ìyẹlé láti ìlú Ìlọra. Nígbà tí bàbá lọ sóko. Bàbá wo? Bàbá Kókó Ọláyọlá. Bàbá lóko láti lọ lọ ṣàkà sí owó wọn. Tó bàbá nígbà táwọn lóko, àwọn tí báwọn Fúlàní lóko àwọn. Táwọn tí wọ́n á lọ náà kan, ní bá sọ fáwọn pé àwọn pẹ́ ẹran àwọn àbáfẹ́ ẹran tó bàbá wò ní káwọn pèsè bí òkú tí ìwọ́jà òkú yìí. Fúlà Fúlàní náà lọ bẹ̀rẹ̀ sí sá òkú. Tó bá bọ́ tó bá tó ń gbà lọ́sàwọ̀, tó bá bọ́ bẹ̀rẹ̀ lọ́sàwọ̀, ìsá náà kàwá ìjà. Àwọn ọ̀gá òògùn sóko àwọn ọ̀gá kan nípa òkú. Ìyẹn ti sọ lọ́kọ̀ pẹ́. Nígbà tó bá fi àwọn agbóríjà bá dé ìjọba ìlú làbá ìjọba àwọn tó wà lọ́wọ́ àtọ̀yọ́ ẹgbẹ́ gbé àwọn ọ̀rọ̀ wá sí Ìbàdàn ìrẹ̀ lánàá. Tó ibẹ̀ ní àwọn bàbá sùn lánàá tí tó ń fi lòlò ó tó ní pé gbogbo ẹgbẹ́ àbẹ̀lọ́ba bàbá ìyàwó àtàbúrò wọn àmẹ́tẹ̀ẹ̀ta lẹ́sì gbé wọn ní oko ní bàbá ní ọjà òkú sí inú oko. Inú oko ta ni? Inú oko bàbá, inú oko kásìlù bàbá tó tó bàbá tó tó láì lọ́lá. Inú oko bàbá. These are the reason why tí ìyàn ṣe wà nínú ilé. Ìyá wa Awoniyi grandma ní olórí burúkú Fáyẹmí. Maybe that is how the airport he has been going looks like. Juliet Mokie, you innovate. Safety Domini, the airport looks like a public primary school. Ìyẹn airport a fi wọ̀n látẹ̀ǹkan tí Fáyọ̀ṣe ìyẹn àbúrò Fáyọ̀ṣe ẹ̀gbọ́n ẹ̀kọ́ ló wà lórí oyè nísìn. Ó ní this is the airport that worth 20 billion naira. Mo kí bàbá wa Babátúndé Joseph. Bàbá Akíntóyè wá ní the good news path to prosperity. We shall evolve an effective foreign policy. Àwọn èèyàn fẹ́ pè wọlé wọn ní Kóìkì fún mi láyè jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Torí ara ó ti lọ tọ́jà wá báyìí. Àwọn ọmọ Yorùbá fẹ́ sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá òdodo. Ó yẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ bá fẹ́ kí mi fine, bẹ́ẹ̀ fẹ́ kí mi, bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, bẹ́ẹ̀ rẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè bàbá. Ẹ kú iṣẹ́ Mr. Koiki. Ọlọ́run ló ń ṣe o, àwa kàn gbìyànjú ni. Ààrẹ ní ìbẹ̀lẹ̀ agbára lọ́ra ní sàṣẹ̀tì. Àṣẹdùmarè. Àṣẹdùmarè. Airport yẹn ọ̀nà méjì mi nǹkan méjì náà fẹ́ fi gbé. À ń gbọ́ sà. Number one, ẹ jọ ibi táwọn mọ́tò ti máa ń sàlámẹ́ǹt. Mechanical shop tó ti máa ń sàlámẹ́ǹt. And again, ó tó jọ estate entrance ibi táwọn security máa ń jókòó sí tó bá fẹ́ wọ estate. Ṣé airport nìyẹn? Ṣé airport lélẹ̀ náà bìdì yẹn? Ṣé rí bá ṣe ń gbá wa ní Nàìjíríà lẹ ti rí yẹn? Bó ṣe wà yẹn wọ́n lè má complete ibi tán rí tán wò yẹn wọ́n lè má complete ẹ̀. Tí another governor bá tún wá dé ìyẹn náà máa wá àbándọ̀ ẹ̀ á lóun kọ́ lóun àwọ̀dẹ̀ bóun kọ́ lóun bẹ̀rẹ̀ rẹ̀ á lóun fẹsẹ̀ tòun lọ́tọ̀. Bí gbogbo bá ṣe ń waste owó wa nílẹ̀ Yorùbá nìyẹn. Kí mi ò tiẹ̀ má sọ pọ́lọ̀ Nàìjíríà bá ṣe ń waste owó wa nìyẹn. Ìyẹn wa. Ẹlẹ́ẹ̀kejì tèmi fẹ́ sọ sà òun ni wípé ọ̀rọ̀ rally UK lèmi fẹ́ sọ. Ẹ bá a sọ fún gbogbo àwọn mídíà wa yòókù náà káwọn náà máa campaign ọ̀rọ̀ rally yẹn because a need èrò gidi ọ̀rọ̀ rally yẹn. A need èrò gidi èrò tó pọ̀ dáadáa. And again ẹni tó bá anybody tó bá fẹ́ wá ní another country tó jẹ́ bí outside country ẹ jẹ́ kí wá tán bá lágbára àti wá kò sí àwọn tó wà ní UK nìkan la nídìí. Ẹni tó bá fẹ́ wá láti Amẹ́ríkà ó lè wá tó bá lágbára rẹ̀. Ẹni tó bá fẹ́ wá láti Germany ó lè wá tó bá lágbára rẹ̀. Ẹni tó bá wá láti Canada ó lè wá. Káàlì ọmọ Yorùbá la pè ó ṣe dídán àwọn tó wà ní UK nìkan. Só ti yé anybody tó bá fẹ́ wá láti ọ̀dà wọ́n lè wá tó bá wù wọ́n láti wá. Tọ́mọ̀ ìpín àfẹ́ wá lóye lọ́fẹ́ wà nù rálì yẹn ìran wọn lọ́fẹ́ gbàlẹ̀ pé kó bọ́ lóko ẹ̀rọ rálì yẹn ní nǹkan tó fẹ́ ṣe nínú ilé ayé wa ọmọ Yorùbá. Anybody tó bá wá láti country other country kódà bọ́ fẹ́ lọ láti Nàìjíríà láti ilẹ̀ Yorùbá náà láti Nàìjíríà ó lè lọ mi kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo ọmọ Yorùbá wà. Lọ́wọ́ fẹ́ lọ láti Nàìjíríà ó lè lọ sí UK kó lọ bá wọn ṣe rálì tó fẹ́ lọ láti Amẹ́ríkà lọ sí Canada gbogbo country tó wà ní the whole world wọ́n tó fẹ́ lọ sí UK lọ́ba láti lọ ṣe rálì tẹ̀lé wọn lọ́bẹ̀ tó bá lágbára ẹ̀ kò sáwọn tó wà ní UK nìkan tó bá kan Amẹ́ríkà náà àwọn other country tó bá wà náà àwọn náà máa lọ sí Amẹ́ríkà wọn á tún lọ bá wọn ṣe rálì bẹ́ẹ̀ so bó ṣe wà nìyẹn. So nǹkan tí mi ní kí n pè é sákèsí nìyẹn. Other country gbogbo bíkíbi níbi àgbáyé tọmọ Yorùbá bá wà ẹni wá darapọ̀ mọ́ wọn ní UK pẹ̀lú bá wọn ṣe rálì. Rálì yẹn ó ní nǹkan tó fẹ́ fàyọ nílé ayé wa. Ọjọ́ nǹkan tí mo ní kí n sọ fún yín sà. Ẹ̀dẹ̀ wá sọ fún gbogbo àwọn
ó gba àwọn mídíà tó kù náà káwọn náà bá polongo rálì á nídìí ó ní nǹkan tá a fẹ́ fàyọ ń bẹ á nídìí ẹjọ́. ẹ ṣé gan ni, thank you so much. wọ́n ní rally yẹn wá important, postcode rally yẹn náà ni W1A1AA. The nearest tube station will be Oxford Circus lórí Central Line. Gbogbo ẹni tó bá fẹ́ pè sórí ìkànnì yìí, nọ́mbà tẹ́ máa pè sí òun náà ni nọ́mbà tí a ti fi ń bára wa sọ̀rọ̀ látẹ̀ǹkan tí a mọ̀ sí plus. Mo ní nọ́mbà yẹn wà, ẹ jẹ́ mú jáde. Mo kí gbogbo wa pé ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó kan lé, ó kan àlejò, ó kan gbogbo wa. We all need to act now before it is too late. Mo kí gbogbo yín olólùfẹ́ wa Viking say Mr. Koiki, trust me, horse stable in Scotland is bigger than that shame airport. Ẹ jẹ́ ká tó lọ mú airport yẹn jáde. Torí àwọn ọmọ Yorùbá ti bínú tán. Mo ní kẹ́ pè wọlé, àyè ń bẹ fún yín. Ó dà pé grandma, ó dà pé àwọn òkè ẹja lọ sọ́dọ̀ bàbá wa Bishop Adesina. Ẹ gbọ́n sókè bàbá, ẹ káàbọ̀ sórí ìkànnì náà. Ẹ kálẹ̀ kú iṣẹ́ takuntakun. Thank you so much, sir. Thank you. Orúkọ tí fídíò tẹ play yẹn láti yẹn òun ló kàn mí lóminú. Àwọn Ìlọ́ra. Yes. Ìlọ́ra community. Ọmọ Yorùbá ń jẹ̀yà nínú oko ẹ̀, òun ló ní oko ẹ̀. Kò bá tẹ̀ jẹ́ òun ló dògùn sílẹ̀ síbẹ̀ for protection or not nínú oko ẹ̀. Invader ó invade oko ẹni tó invade tó pe security láti wá mú. Oh my God, what's happening? Ṣé a lè organize the kaba in at home? Àwọn tó wà ní oko wọ̀nyẹn, they need some kind of orientation of an assistance pẹ̀lú àwọn ọlọ́pàá àbí security tó wà nílé because nínú Nàìjíríà kò ń ṣọ̀rọ̀ wípé a lè dá security sílẹ̀ but authority but irú àwọn bíi DPO ìdábárí tó jọmọ Yorùbá nínú àwọn ọlọ́pàá nínú Ọ̀yọ́ state yẹn náà ṣáà ní ṣáá. Why would they arrest that man? Why would they arrest him? In his farm, kẹsẹ̀ wo ló ṣe bẹ́ẹ̀? But àwọn Fúlàní ẹ̀ ń lo influence tó ti mọ àwọn èèyàn nínú security. Ó mọ àwọn èèyàn nínú security náà dẹ̀ fi ń yàn wọ́n jẹ. So we can look for internal operators like that náà. Kàbá ògbójọ́ máa gbowó ni. Kàdémọ̀ bá máa ní pé kán máa bá wa ṣe ààbò fún àwọn indigenes wa nínú kínní. Then we can now be giving all these villagers some kind of security orientation. Most of them will lajú náà for security orientation. Bóyá wọ́n gba security méjì fún àwọn wọ́n mọ bóyá máa protect ara wọn. Bẹ́ẹ̀ wọ́n lè mọ ẹ̀tọ́ wọn. Irú Fúlàní tó wọ bẹ̀ yẹn nọ́mbà wán Fúlàní yẹn wọ́n máa jẹ́ kó mọ̀ pé o ti dáràn kí ló wá ṣe nínú oko mi. Kì í ṣe kó ló máa tún ṣàgùn kó ní ìwọ́pa ó máa jẹ́ kó mọ̀ pé oko mi ni bíbá, this is my property. Kó tó bá pe agro rangers gan pé òun náà pe títí ẹ̀ irú bàbá yẹn wọ́n pe nọ́mbà ẹni tó yẹ kó pè. So àwọn ìsìnkọ́tì méjì bá pàdé ara wọn wọ́n máa kóòtù òfin fúnra ara wọn. Wọ́n kóòtù òfin wọ́n lè ìkànṣe pé oh my God, my heart just bleed wípé what is happening nínú oko ẹ̀. Ó lágbára. Issue eléyìí ṣe àti kọjá oríṣẹ́. No, kò ń ṣe recent. Mo kàn mọ̀ ẹ̀mọ̀ kọ́ àwa media a máa gbọ́dọ̀ máa play nǹkan tó máa jẹ́ káwọn èèyàn understand pé that is the reason why tí problem ṣe wà lórí ilẹ̀ wa. Ajáde nígbà yẹn. Olóyè mi ti jáde nígbà yẹn. Mo jáde nígbà yẹn, a sọ̀rọ̀ mi lórí. Okay, funny thing is that bí wọ́n pẹ̀ election nísìnyí àmọ́ bóyá àwọn yìí náà ló máa tún sáré lọ dìbò. Nǹkan problem tó wà problem tá a ní nìyẹn náà ọ̀rọ̀ problem náà. So we need that orientation kind of thing. No, it's very important and is wide.
I'm looking at something like that, but it's very elaborate for me. It's very elaborate. Orientation is very expensive and very elaborate. Elaborate. Okay. Ẹ ṣé gan ni. Gbogbo ẹni tó bá fẹ́ pè mo kí brother mi iSyn TV. Audio tí a mute yìí ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nípa àwọn Ìlọ́ra community. Màá mute mic tèmi. iSyn TV ẹ̀ tó bá mi tán pè bẹ́ẹ̀ màá fún yín ní fídíò wọn nísìnyí tẹ́ máa wo àwọn iṣẹ́ tí bàbá yìí ṣe nípa àwọn ìgbésẹ̀ tó ń gbé. Bọ́yẹ́ ká kọ́ gbọ́ ohun díẹ̀ nípa tí kò ń ṣe new video lélẹ̀ but it's just again kò sí nǹkan tó old kò sí nǹkan tó new. Mo ń wo brother mi Mass B ó sọ̀rọ̀ nípa àwọn Haúsá ẹ jẹ́ ká jẹ́ kí ẹgbẹ́ lè náà mò ń bọ̀. Àwọn tí wọ́n tì í mọ́lé sí wọ́n ṣe Yorùbá ni. Àwọn agbórinjà sọ wá gbé yín. Wọ́n wá gbọ́ èdè yín. No, pé àwọn gbọ́ èdè tẹ́ ẹ̀ sọ. Ọjọ́ bẹ́ẹ̀. Inú oko tẹ́ ẹ dá fúnra yín. Ṣé tó bá tẹ̀jẹ́ pé ilẹ̀ fi ìsọ sínú oko yín náà ṣé ẹ̀ tó bẹ̀ láti sọ oko yín ni? Fúlàní wá ní oko yín òun ni wà ń sa oògùn káàkiri sì ṣe pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n fún yín kò nínú oko kan lè ráyè ṣe ohun tó wù wọ́n. Now tẹ́ ẹ bá mọ iSyn TV òun ni mo gbé sí background yẹn ẹ bá wa lọ subscribe wọ́n ní the more subscriber bàbá yìí náà ń ṣiṣẹ́ tó pọ̀ pẹ̀lú brother wa tí a mọ̀ sí Pavilion TV gbogbo àwọn tí à ń dárúkọ yìí àwọn ọmọ Yorùbá òdodo tí ọ̀rọ̀ Yorùbá nation tí wọ́n máa ṣe nǹkan míì lórí platform wọn ju pé Pavilion brother mi yẹn náà iṣẹ́ gidi ni bàbá yẹn ṣe kábíyèsí Elédùmarè bàbá yẹn gbìyànjú àti fún wa TV Pavilion lélẹ́yìí gbogbo àwọn ará bíi àwọn kódà tó bá sọ pé in another 2 years and we need more media kò ń ṣe media kan ló lè ṣiṣẹ́ Koikimedia tó bẹ́ẹ̀ kó náà nìkan ló fẹ́ ṣe àmọ́ Koikimedia last man standing ni so ẹ bá mi subscribe mò ń bọ̀ ó ní fídíò wa kan tí wọ́n ṣe tí bàbá yìí ṣe nípa ìrìn àjò kan tó lọ sí ibo nìyẹn wà o tó fi lọ sí Badagry ìyàn tí lè pẹ́ kò ń ṣe 2 weeks ago wọ́n ṣẹ̀ ṣe ní some few days ago ni ibo ní ti Badagry yẹn wà life dẹ̀ lọ ṣe point of no return ní Badagry wọ́n lọ sí Badagry láìpẹ́ yìí bàbá yìí ṣiṣẹ́ tọ́wá dẹni tó ń ṣiṣẹ́ brother mi ń ṣiṣẹ́ point of no return kò easy kéèyàn gbéra láti inú ilé ẹ̀ kó máa káàkiri bébí náà ṣe káàkiri bébí ṣe oníwòlé mọ̀ ìbẹ́ṣẹ̀ ṣe ni ìgboro wá live lẹ kí n click lé lórí sorry mo lọ ń click lórí fídíò point of no return ọ̀dà mo mọ̀ kó wà níbẹ̀ but I can't find it kò tí lè pé 2 weeks last week lẹ ṣe ìgboro wá wà kẹ̀ àbẹ́ ti deleted the brother mi iSyn TV ṣé fídíò ni fídíò ni okay yes mo ń bọ̀ lórí ẹ̀ kẹjẹ cadvat yẹn lọ ẹ ṣe gan brother mi only 300 people ló wo ilé nígbà tó ń sọ̀rọ̀ kó àtòbọ̀ ẹ má bínú fún ọ̀rọ̀ àlùfàǹṣá yẹn bọ̀bọ̀ ẹ bá ṣe lè sọ tó máa yé yín nìyẹn bá pọ̀rọ̀ ìsàlẹ̀ àtòkè gbogbo ìyá ti lọ flood ẹ̀ wá ti wò mo ń bá máa wo fídíò yẹn nísìn now ṣé mọ̀ pé problem táwọn Ìlọ́ra yìí go through brother wa kan mo fẹ́ compromise too much because mo bá DSS sọ̀rọ̀ ní state yẹn nílẹ̀ Yorùbá ní last week àwọn DSS kan wà tẹ́ pé kò ń ṣe gbogbo náà ní evil especially àwọn tó wà nílẹ̀ Yorùbá and since Nigeria is still operating we can still engage them iṣẹ́ kan tèmi máa ń ṣe ní background nìyẹn mo bá wọn sọ̀rọ̀ mo ní kí ló ń ṣẹlẹ̀ wọ́n ní àwọn máa gbé ìgbésẹ̀ Mr. Koiki pé kí n má worry mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé a ti ń gbé ìgbésẹ̀ lórí oko bàbá yẹn exactly language tí interviewer ń béèrè pé ṣé kò ń ṣe pọ́ fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ because ilẹ̀ tí brother wa yẹn náà wọ́n fẹ́ gbà ni
ilẹ̀ yẹn ó ti wọjú àwọn Fúlàní. Èkìtì airport sí lélẹ́yìí o, gbogbo ẹni tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa ẹ bá mi gbọ́ wọlé share button mo bẹ̀ yín torí Ọlọ́run. Ifábíyì mo kí yín sir, good evening. If you are new to this platform, I welcome you all. Yorùbá la máa ń sọ, Sọ́ǹkì mo kí ẹ bàbá mi Ṣítà Ọmọ́wùnmí, èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo ara ilé, mo kí gbogbo wa pé a kú bó ṣe ń lọ, kò ní sú wa, kò ní rẹ̀ wá. A ní ṣe lásán, gbogbo ẹni tó bá ní ànídélẹ̀ lérí irọ́ lẹ́pa, a máa délẹ̀ lérí. Àjọ máa délẹ̀ lérí ni. Ó ń ṣe ọmọ lókù bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú ìyá rẹ̀. Àbọ̀rọ̀ mi yé yín, mo kí wa lẹ́ẹ̀kan sí i. So now, mo ń bọ̀ lọ́dọ̀ iSeen TV. Marty sọ pé no going back. Níbo la fẹ́ go back sí? Níbo la fẹ́ go back sí? Ní 2024 ẹ wo airport. Ẹ jẹ́ ká lọ wo stables. Kí ló ẹlòmíràn tán pè ní stables? Ní Scotland. Stables. Ibi tán pè ní stables ni. Ẹ wo ibi tán gbé ẹṣin sí. Ilé ẹṣin ló ń pè ní stables. Ẹ wo eléyìí kẹ́ compare sí eléyìí. Ìyẹn airport. Ẹ wo bíbáyìí kẹ́ compare sí eléyìí. Ibi tán ti ń tọ́jú ẹṣin òun leléyìí wọ́n ń pè ní stables. Ilé ẹṣin ibi tán máa ń tọ́jú àwọn ẹṣin sí. Ẹ wo Broadfield stables. Mo kàn fẹ́ fi báàkì brother mi ní Viking tó sọ pé ní Scotland lọ́dọ̀ tiwa ní kọ́ ẹṣin síbi tó ń pè ní airport yìí. Ẹ jẹ́ yọ àwọn ìlọ́ra kúrò. Kọ́lọ́run ọba Elédùmarè kó má wà pẹ̀lú ìran Yorùbá. Kí la ṣe ta la ṣẹ̀? Kí ló fẹ́ǹsì wa? Ẹ wo ibi tí wọ́n ń tọ́jú ẹṣin sí ẹ̀yin ọmọ Yorùbá. Falcon Estate, a new life of old building, built Environment Forum, Scotland. Ẹ wo ibi tó ń tọ́jú ẹṣin sí, ẹ wo ibi tí airport ti wá wà. Ṣé ti rí yàtọ̀? Ṣé ó ń clear ẹ̀yin ọmọ Yorùbá? Bàbá mi tí mi dáyọ̀ sọ pé Kóìkì má máa sọ pé airport lílé ìjọ ilé yòókì ń ṣe airport now, but in tí Prince Isaac Fáyọ̀ṣe sọ nìyẹn. Ó ní this is Ekiti State, kò tẹ́ ń ṣe local airport, international airport. Èmi ò fẹ́ fi airport wọ̀n wá, ibi tó ti ń tọ́jú ẹṣin mo fi wọ̀ wá. Ẹ wo bíbáyìí. Bí ẹ̀rọ rẹ̀ pé mò ń parọ́ ni ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ wo ibi tó ń tọ́jú àwọn ẹṣin sí, àwọn stables ọmọ Yorùbá. Can you see it? Táláṣẹ kí ni offense wa? Can you see it? Ẹ wo ibi tó kọ́ àwọn ẹṣin sí. Ẹ wo ẹṣin yẹn gan bó ṣe clean. Can you see it? Why are we? Ẹ wo ibi tó ń kọ́ ẹṣin sí. Ẹ compare sí airport wa. Lẹ́kìtì International Airport. Ẹ̀yin ará Èkìtì ẹ má bínú lálẹ́. Èmi náà ṣe rí fídíò bó ṣe rí image yẹn ni bí ṣe fẹ́ bẹ̀rẹ̀ program. Ẹ wo ibi tó ń kọ́ ẹṣin sí. Ẹ wo flower tó ti gé natural mount fronting. Ẹ wo gbogbo ẹ bó ṣe clean. Ẹ compare sí Èkìtì airport. Now ẹ jẹ́ ká fi hàn sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brother mi iSeen TV. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nípa ìrìn àjò tó ń rìn lọ sí ibì kan tó ń pè ní a visit to the point of no return. Mo máa share líǹkì YouTube channel wọn. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi lálẹ́ yìí ẹ bá mi gbọ́ wọlé kẹ́ lọ subscribe. Mo bẹ̀ yín ni kì í ṣakọ́ ní bíbáyìí. Tó bẹ́ẹ̀ ẹ̀yin lẹni platform yìí àmọ́ ẹ jẹ́ ká rọ platform mi náà lọ́wọ́. Inter lè fi gùnkè nìyẹn. Ẹ má máa sọ pé Yorùbá nation brother mi kan ó ní awareness nìkan là ń ṣe. Mo ní ẹ má worry. Ìyá mi Jọkẹ́ Adépọ̀jù ní it looks like a shop àwọn olè àwọn jẹgúrú jẹrá. Now ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nípa ìrìn àjò tí bàbá yìí rìn lọ sí point of no return. And this is why media works hand in hand. Èmi ò lè lọ sílé bọ̀ bàbá yìí wà nílé. Àwọn wá rìnrìn àjò yẹn lọ ẹjẹ́ àjọ gbọ́. Mo nífẹ̀ẹ́ yín bàbá mi. Thank you so much to all our medias tó ń campaign fún Yorùbá nation lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè. A lè máa gbọ́ díẹ̀ nínú àwọn program tí Pavilion náà ti ṣe. Torí àwọn méjèèjì yẹn ẹ lè má mọ̀ wọ́n. They are doing very well. Bẹ́ẹ̀ máa wò lónìí jẹ́ nǹkan tó ní agbára. Ìlú Bàdágìrì la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbi tí a ti fẹ́ fi àwọn nǹkan ṣẹ̀ǹbáyé tá a fẹ́ fi hàn wá lórí bẹ́sẹ̀ kó àwọn bàbá ńlá wa tọkùn ọ̀lẹ́gbọ̀ ẹrú. Bàdágìrì la bẹ̀rẹ̀ àwọn ìbẹ̀rẹ̀ àwọn yìí dé ibi tá à ń pè ní Brazilian Barraco. Láti bẹ̀ àwọn yìí dé museum. Wọ́n tún wá lọ sí first story building
ṣùgbọ́n bàbá ń bàjẹ́ ibi táwọn á lọ dáadáa jù lónìí tá a jẹ́ kẹ́ ẹ rí gbogbo àyíká àti ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó ní port of no return níbi tí wọ́n ti kó àwọn èèyàn lẹ́rú lọ sí orílẹ̀-èdè Cuba, France, America, Jamaica àti gbogbo àwọn ọmọdé country tó ti kó àwọn bàbá ńlá wa tí wọ́n ti kó wọn lẹ́rú lọ ibẹ̀ náà ni àbùwádé lónìí ẹ jẹ́ farabalẹ̀ kẹ́ bọ́ bá wa láìkẹ́ kẹ́ bá wa ṣíà rẹ̀ ẹ jẹ́ kájọ máa lọ báyìí láti. ẹ má bínú màá play láti beginning again ẹ má bínú mo release audio yẹn ni thanks so much mo ti rí ọ nínú volume ẹ ṣe gan ni kò ní bàjẹ́ fún Yẹmí Fátókí kéèyàn wà Nàìjíríà kí n sọ pé mo fẹ́ mu kọ́fì ó máa ń fowó ránṣẹ́ á ní tó bá wù mí kí n fi ṣe mo ní sọ tó ń fún mi mo dúpẹ́ lọ́wọ́ yín I am soppy mo kí gbogbo ẹ̀yin ará Russia ẹ jẹ́ ká padà láti beginning ẹ má bínú mo ti spot pé mo release my audio ẹ má bínú sí wa. Brazilian Barracoon láti bẹ̀ àwọn òyìnbó museum láti wá lọ sí first story building ṣùgbọ́n bàbá ń bàjẹ́ ibi táwọn á lọ dáadáa jù lónìí tá a jẹ́ kẹ́ ẹ rí gbogbo àyíká àti ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó ní port of no return níbi tí wọ́n ti kó àwọn èèyàn lẹ́rú lọ sí orílẹ̀-èdè Cuba, France, America, Jamaica àti gbogbo àwọn. èmi ni mo pọ́sẹ̀ point of no return yẹn ICTV òun ti ṣe the beginning tá à ń wò lọ́wọ́lọ́wọ́ now ẹ jẹ́ kí èmi wá fún yín ní one angle tèmi náà ṣe ní London ní some I think 2 years ago Koikimedia slave museum ní ìgbà tèmi náà lọ sí slave museum ẹ lọ wo bó ṣe di àwọn èèyàn wa these are our people ẹ wo bó ṣe dẹni ẹ wòrán ṣẹ́rí ẹ wo bó ṣe dé mọ́lẹ̀ bó ṣe gbé lọ dé Europe nìyẹn let me give you more view ó rà ń kó wà recorded dáadáa níbí báyìí this is the slave museum ní Liverpool ICTV sọ fún wa pé ní point of no return o ibi báyìí ni wọ́n wá kó gbogbo àwọn kìíní yẹn sí ní Liverpool kò ń ṣe Liverpool street o ìyẹn Liverpool ti outside London bóyá ká padà sọ́dọ̀ ICTV a máa play díẹ̀ ni màá fẹ́ kẹ́ lọ wò yí tó kù it's only 27 minutes so lákọ̀ọ́kọ́ mo ti ń share lọ sórí Twitter mi so that ẹ̀yin tẹ́ wà lórí Twitter ẹ̀yin lè láǹfààní àti rí mo ti share sórí link náà so let's go back again ẹ jẹ́ ká lọ wo ICTV as is giving us a reportage about point of no return tó o bá gbọ́ rí àlàyé ni bàbá yìí fẹ́ ṣe fún wa ICTV ẹ jẹ́ push subscription wọn lọ sókè sí ju bó ṣe yẹ lọ tẹ́ bá náà fi ń pọ̀wó náà ni kò ń ṣọ̀rọ̀ owó nìkan eléyìí tó mú wá nísìn in tó yẹ kí Yorùbá béèrè pé ṣé ibi tá wà láwà mo sọ lánàá pé ìjà wọn òní lẹ́wọ̀ ní bínú sí wa pé àtẹ̀fẹ́ kúrò ní Nàìjíríà even though pé wọ́n force wọn kúrò ní Nàìjíríà ni Tijani Shoaib mo kí yín Daisy man sọ pé that airport is a joke airport yẹn lélẹ̀ ẹ compare síbi tó ń tọ́jú ẹṣin sí airport Èkìtì international airport à ń padà bọ̀ lórí ẹ̀ Fáyẹmí jẹ́ kó yé wa pé òun àti Afẹ́ Babalọ́lá ó ní Afẹ́ Babalọ́lá fẹ́ control life òun ni nígbà tó ń wà lọ́fíìsì owó rẹ̀ nígbà fún un former Ekiti state governor says elder statesman Chief Afẹ́ Babalọ́lá may be suffering from narcissistic personality disorder òyìnbó ti pọ̀ jù ẹ já padà sórí ICTV. ọmọdé kọ̀ọ̀tù ló ti kí àwọn bàbá ńlá wa tí wọ́n ti pé wọlé rú lọ ibẹ̀ náà ni àbùwádé lónìí ẹ jẹ́ farabalẹ̀ kẹ́ bọ́ bá wa láìkẹ́ kẹ́ bá wa ṣíà rẹ̀ ẹ jẹ́ kájọ máa lọ báyìí láti lọ wò ó lẹ́sẹẹsẹ bóyá ẹ jẹ́ ká lọ.
máa lọ wò ó antenation water tí mo fi hàn yín ilé ẹ̀rí yẹn ìyẹn lómi tó ń pè ní omi ráyéráyé omi yìí táwọn èèyàn bá ti mú iye wọn bá ara ni kò sí nǹkan kan tí ènìyàn lè ṣe mọ́ àti ìbẹ̀rẹ̀ náà ti máa kó wọn lọ ó ní signboard kan tó wà níbẹ̀ bóyá àwọn kan ló fi dúró fọ ni bóyá owó ni àmọ́ ló wà signboard yẹn ló ti wó táwọn so torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà kẹ́lòmíì bá wá sígbà ẹnu wọn bí wọn ni pé nǹkan tán fi ojú àwọn bàbá ńlá àwọn rí ẹnìkan tẹ̀ béèrè pé káwọn lè wó bẹ́ẹ̀ kò lè lé mi ò lè dáhùn sí i torí gbogbo bá ti mú tí ilé ìtìwọ́ náà tó bá ti ra àjẹ́ wípé ìgbà náà òdìbí tí o ti débi tí wọ́n máa gbé nìyẹn o kí ẹ ti rí dáadáa ń ṣe fún àǹfààní àwọn káàtì ìdòbí ìbàdí orí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ ìdòbí aláǹgbè antenation water ẹ jẹ́ ká lọ síwájú lọ́hùn-ún ká lọ rí ilé yẹn gangan tó máa ń kó àwọn èèyàn sí tó bá fẹ́ kó wọn lọ sí àwọn kọ́ńtù lágbàáyé bíi Brazil nígbà France lọ́ọ̀kan tẹ̀ ń wo ilé yẹn lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Bàbá Túndé Rájí Fáṣọlá wọ́n tún ilé ìṣèlérí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wò ó káàkiri orígun bẹ́ẹ̀ ni àgbáńlá ayé ṣùgbọ́n ní báyìí ó ti wá di nǹkan míì ilé yẹn náà lè ń wò lọ́ọ̀kan yẹn. Ẹ ti rí òkun bó ṣe ń bì síwá tó ń bì sẹ́yìn. À á sọ̀rọ̀ lórí ìyẹn náà nígbà tá a bá dé ibi tá à ń lọ yìí gangan. À á sọ̀rọ̀ lórí ẹ̀. Tá a bá débẹ̀ à á sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. Kẹ́yìn náà ó rí ohun gbogbo ní orílẹ̀-èdè bó ṣe ń lọ káàkiri pé Ọlọ́run wà kó wa ní orílẹ̀-èdè yìí o. A ní ọrọ̀ ajé kan tí ó pọ̀. Ó wá dàbí ẹni wípé a ò tiẹ̀ ní nǹkan kan ilé náà nílé màá wó yín káàkiri sódà á lè rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ dáadáa mo fẹ́ kẹ́ ẹ rí i gbogbo bíbẹ̀ ni wọ́n tún ṣe dáadáa láyé gómìnà Fárájí Babátúndé Rájí Fáṣọlá ìgbọ́nsẹ̀ mọ̀ wípé oríṣiríṣi ni àwọn tó ń ṣèjọba ẹlòmíì àdé wá ní kò kan àwọn ẹ ti rí onílé ẹlòmíì bá dé àwọn ìjọba oríṣiríṣi tí ìjọba àbí ìbádé á ní kò kan òun náà lẹ̀ ń wò káàkiri yìí o lẹ̀ ń wò káàkiri yìí o lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ káàkiri ẹni kó ti di oríṣiríṣi ẹ wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ gbogbo àdúgbò lẹ̀ ń wò yẹn o òkun lẹ̀ ń gbọ́ tó ń bì sí wá tó ń bì sẹ́yìn òkun o lẹ̀ ń gbọ́ tó ń bì sí wá tó ń bì sẹ́yìn yìí lọ́wọ́lọ́wọ́ ilé ìdánpè ní the port of no return bí o bá ti débí o ò lè kọjá mọ́ bí o bá ti débí o ti rí òkun bó ṣe ń bì sí wá tó ń bì sẹ́yìn tó ń bì sí wá tó ń bì sí ẹ̀yìn. Now, how do you feel? Mo ń bèrè báwo lẹ ṣe ń feel? You are still feeling that you are one Nigeria. Mo kí ìyá mi dáadáa Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, mo kí wọ́n silent listeners. How do we then want to remain Ingwo, elephant and the tortoise? Our politicians the tortoise, our masses the elephant, but we have been deceived. You are not upset. Now, ṣèbí ti rí point of no return yẹn, ẹ jẹ́ kí èmi wá gbé yín dé ibi tí èmi náà lọ ní London ní 2 years ago, I believe, when I was in Liverpool. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀ kẹ́ lè rí. Koikimedia was live there at the point of no return. Slave Museum, mo Slave Museum. Liverpool. Èmi náà débẹ̀, mo sunkún sínú, mo tẹ̀ sún síta. These are some of my 2021. I visited Slave Museum. This is 2021. Slave Museum. Slave trade was from 1750 títí dé 1807. 1750. Ìwọ wá fẹ́ parẹ́ nítorí Nàìjíríà.
you will cry for what they've done for our lives. Again, play video in Mumbo. Wọ́n ṣe preserve history wọn 10,000 BC. Àwa náà ní history, but nígbà tí kò bá wà tó bá tọ́jú ẹ̀ dáadáa, tó preserve ẹ̀. Ẹ máa preserve history ẹ̀ ni, ká ló máa preserve history fún yín, àwa náà máa preserve history ara wa náà. The early farmers, about 6,000 years ago, in the Neolithic period, people began to farm and cultivate crops. They had not settled down fully and farm, very unique. You lose your land, you cannot farm. That was my visit. Moke triple DRS. Ayuba, Eshegoneku Bububa, Ekwadroti Koikimedia. That was my visit in 2021. Just like the IC. Ewa compare Titemilo Belu IC TV. Ewo bo se preserve Todotiwa. Can you see the difference? Can you see the difference? Lóòótọ́ ìtalélé, but ṣé bó ṣe jẹ́ kó rí lélẹ̀? This was my visit to the slave museum. And mo rẹ̀ ṣe wá àwọn kan tí mo ṣe dáadáa tó yẹ pé ẹ máa rí. I was not allowed to record in there. Well, fún mi láyè kí n record so much, but I was still able to do some few things. Mo ń bọ̀. Mo fẹ́ lọ mú. Mo ń bọ̀. Okay, this is another one. Yeah, I think these are part of the sheep. Toman Lut of Inkerua. Liverpool wà lára àwọn ìlú tí ó jàǹfààní ẹrú rẹpẹtẹ sọrí olówó yẹn ẹsùn kò lè rí dáadáa sọrí Koikimedia 10th of September 2021 aago 5 àbọ̀ ó ṣẹ̀fẹ̀ lọ Dubai. Oil and gas now helps fuel the economy of the United States. Huge reserves in the Delta region generated billions of dollars of revenue. Let's come back into the program again. Moki brother Milen kan si ICN TV. Ẹ lọ wo èyí tó kù nínú àwọn videos yẹn lọ́dọ̀ ICN TV. Okay, sorry, kí ló ṣẹlẹ̀ lórí Twitter wa. Ṣé call wọlé ni? Ẹ má bínú. Yeah, what happened? Sorry? By accident. Okay, all right. Ẹ má bínú èèyàn wa, cause mo kàn rí pé Twitter mi went off, cause the call came through it and it switched off the Twitter. So we are back on the Twitter again. So we have the last 1 hour to play with. I think we're about 2 hours already into the program. So ICTV visited the point of no return. Ẹ jẹ́ ká gbọ́ snip view díẹ̀ sí kẹ́lẹ́ lọ́wọ́ ètò kù lọ́dọ̀ wọn. Mo fẹ́ kẹ́ ẹ rí gbogbo ẹ̀ dáadáa ni ìbí báyìí wọ́n pè ní the point of no return.
tó ń bì sí wá bì sẹ́yìn. Now, what should be coming into our mind is that, okay, things went wrong. Let's put it that way. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kò lọ bó ṣe jẹ́ kó lọ. Can we retrace our footstep back and start afresh? No, Koiki má yẹ ká ṣe yẹn. Let's just try to see if we can. Let's just try to see if we can manage the Nigeria of our dream, which is this, Ekiti State Airport. Let's manage Nigeria. We can no longer eat 3 square meals. Nigeria laments in Kaduna State. ABO, hunger. No, let's manage Nigeria. It will survive. It is just going through some process. It is a lie. Nigeria will not work. And it is not likely to work. There's no amount, Mokibabawa Ayola, there's no amount of any effort that can make it to work anymore. What we should demand for now is our right to self-determination. Lẹ́ẹ̀kan sí mo kí Pavilion TV, táwọn náà ń ṣiṣẹ́ takuntakun, working tirelessly. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ nípa voice wọn díẹ̀ kẹ́ lè mọ àwọn náà fún iṣẹ́ Yorùbá Nation tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ti ń gbọ́ wa according to the time tá a bá yí. Ẹ wo ẹ má bínú ṣe mọ̀ pé àwa kì í wá sórí àtẹ́kùn nírú àkókò yìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àmọ́ ogun ti wọ̀lú. Ẹ wo bí ìmọ̀lélẹ́ yìí lùkùtù pẹ́pẹ́ ẹ wá sórí ẹ wá wò ó. Ṣé ẹ mọ̀ yìí pé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn gbòòrò, àwọn jagunjagun Fúlàní tí ń ṣe gbòòrò, wọ́n ti ya wọ ìlú kan tí wọ́n ń pè ní Ìlúà nítòsí Ṣakí mọ́ lókè Ògùnṣá, Ṣakí, Àgọ́ Ààrẹ, Àgọ́ Àmọ́dù, Ọ̀kàkà, gbogbo ìlú yìí pátápátá ni wọ́n wà lábẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ ètò yìí tó bá jẹ́rọ́ lápá, ẹ bẹ̀rẹ̀ sí ní pè ẹ pe àwọn tẹ́ ẹ bá mọ̀ níbẹ̀. Ẹ wò ó, ẹ má jà kanra wa jẹ, ẹ dákun ẹ bá mi pín fídíò yìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́. Kí gbogbo ìran Yorùbá ó fi mọ̀ yìí pé a ti fi ná sórí òrùlé àti sùn gẹ́gẹ́ bá a ṣe sọ. Kí wá làwọn ìwádìí tá a ṣe gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lórí ètò. Ẹ wo bí mi ò ní gbà yín lásìkò rárá torí mi ò fẹ́ pẹ́ níbẹ̀. Ìbá fi fídíò ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa lánàá òde yìí tó fẹ́ dá wàhálà lẹ̀ ìbá gbé hàn yín lórí ètò lónìí. Ẹ gbọ́, ẹ máa rí fídíò Saheed Kàbọ́ ni wọ́n pè nílùú Ìlúà ní abúlé tó wà láàrin Ìdẹ̀ra nílùú abúlé Ìdẹ̀ra tí ò jìnà sílùú Ìsẹ́yìn. Ibẹ̀ ni wọ́n ti lọ ká arákùnrin yìí mọ́ inú oko lánàá. Bàbá wa Moses Ọláníran ní yes pé àwọn náà pe Ṣakí bó ṣe sọ gangan náà nìyẹn. This is the reason why tá a ṣe lè stop láti máa create awareness because angle táwọn máa fi ẹ wo ṣé nísìn ṣé mi lọ sí Badagry ICTV was there. Ẹ wo bí tí bàbá yẹn sọ̀rọ̀ lé lórí ẹ wo bí tèmi náà ń lọ. We all have different angles. Ṣé má máa sọ fún wa pé Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ lé lórí yẹn is more than enough. Ó ti tó no. We gotta create the awareness. We gotta prepare the minds of our people against as many of the problems that we are facing because of Arakunle Tenri, this man, Lugard, Oni Monstachi, that created Nigeria on behalf of the British Empire. Lẹ́yìn tó jẹ́ wípé àwọn ajínigbé yìí gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n wá wá tí wọn ò rí ẹ̀gbọ́n ni wọ́n fẹ́ gbé àbúrò sì jẹ́ ọ̀kan nínú àwọn ajìjàgbara tó ti múra álẹ̀ díẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn nígbà tí wọ́n sa gbogbo pa àwọn tí wọ́n fẹ́ sà tipa ò fẹ́ ká tí wọ́n sì pọ̀ jù lọ wọ́n pàpà ṣẹ́gun ẹ̀
Muhid Kabo ó ti di ẹni tí ó ti dẹni àkọlẹ̀kùn bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí ọwọ́ àwọn Fúlàní ajínigbé yìí. Ọmọ Yorùbá kí là ń dúró mú? Mo sọ lórí ètò yìí mo sì ti ń pa aláriwo ní gbogbo ìgbà. Àwọn yòókù mi náà sì ń sọ wípé ẹ jẹ́ kó lúkálùkù dúró ẹ̀jẹ̀ á dira wa. Ẹ wò gẹ́gẹ́ bí ìròyìn dáadọ́ tá a bá láǹfààní àti pé àwọn ènìyàn à ń pè wọ́n kí wọ́n tí wọ́n bá lè bá wa dá sí láti ìlú Ṣàkítà ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀. Is this not the reason why Baba Akintoye said Koiki lọ ṣàlàyé fáwọn èèyàn wa nípa ọ̀rọ̀ immigration policy tá a máa ní lọ́jọ́ iwájú? Because tá a bá ní the right immigration policy ní Nàìjíríà lénìí kò jẹ́ kí wọ́n máa wọlé anyhow kó máa ṣe jàǹbá fáwọn èèyàn wa ká wá máa report ẹ̀. But because we don't have that system in place, that means that millions of Yoruba people are living in fear. Only mighty dodo tiẹ̀, we can understand, but ó máa kan ẹni tó mọ̀ níjọ́ kan. And this is the reason why Tolóyè ṣe ń sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò mú ìjà dání. All we are saying is that we don't want to be part of Nigeria. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́. Ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí. Gbogbo pé ra mi padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́. Ẹ má bú olóṣèlú kankan. Ẹ̀kú bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀. Ọba ò lè sọ, ìjòyè lè sọ. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá bàbá àjà mọ́. Ẹ má jẹ́ ká bú wọn mọ́. Ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn. Àwọn àgbà tó lóṣèlú. Tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́, á gbé wọn mọ́ra ni. À ní bú wọn mọ́. Ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n, ẹ má jẹ́ àdà lóru. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n. A lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn. A lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ bísù torí pé olówó lèmi náà tí ò bá sọ lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó lọ fún yẹn lọ́wọ́ fún mi. Mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fún ìjà Yorùbá. Big man ni mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́. Mo ní ìṣòro owó. Àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbowó kí n gbéra kí n bí mò ń lọ ọ̀dọ̀ ọba àgbò mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbòho. Kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀. Kí n dá àwọn mọ́tò kí wọ́n rìn bọ̀. Kí Fúlàní kó dá mi dúró títì. Kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn igi mọ́ gbé lọ. Àwọn bàbá wò lè lóko mọ́. Wò lè lódò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn. Ká dá security ti wá lẹ̀. Ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í. Ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé wọn dúpẹ́. Lẹ́yìn lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Jẹ́sọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ìgbàkejì ààrẹ Mákàndé Àdùnbí kẹ́ńtò ṣíṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforíhàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà láwọn gba ọ̀pọ̀ ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London tí wọ́n ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London KCT 179-199 Holland Park Avenue London W11 United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgọ́ 12 òru bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó di ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho ní Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀
ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé láàánì London round bus sí àwọn àgbààgbà àti àwọn abalapa gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́jọ́ fi parí sí Paris. Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlápẹ̀lẹ́ òun láwọn ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979. Èdè Ìjàdùbí lórí +447-570-3200-030. Ṣọlá Kòkòtòkù lórí +353-863-375-537. Bákan náà ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbára ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìgbò wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀ ní ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. And welcome back again. We're probably going to wind down very soon, but we'll be out again tomorrow as usual. We've done 2 hours. We cannot complete everything. So let's quickly just review again, why all these problems that we are encountering in Yoruba land today. It's because we have a porous borders. It's because our immigration is not tight enough as we continue to live in Nigeria. As soon as we opt out of Nigeria and have our own independent country, there will be less problem. There will be less intimidation. There will be less crisis. These are all the reasons why we are saying we need to do everything now to exit Nigeria. We shall evolve the best immigration policy, as we must expect many of our nationals will immediately live in places that used to be part of Nigeria and are now beyond our borders, or will have homes of vital interest there. Conversely, many former citizens of Nigeria who are not our nationals will live in our country or have homes or other vital interest in our country. The management of this situation demands that the most constructive diplomacy and statesmanship from us. The objective must be that all persons in these categories will be able to pursue their lives and businesses in peace wherever they choose to live. We would have transparent protection of the law in the management and disposal of their businesses, properties, and other assets. It is quite possible that difficulties may arise from any of other parties that we must negotiate with in these matters. But we must keep a cool head and lead in the working out sensible and compassionate solutions with all concerned. A crucial factor in all this will no doubt be speed in the making of our transitional immigration laws, especially immigration laws spelling out guarantees of protection for non-Yoruba former Nigerians on our soil and for their families, properties, businesses, and other assets, including guarantees of assets. Protection to those who may choose to return to their native homeland, leaving assets behind. Then they will need to create expeditiously the permanent immigration laws for our new country. To establish the rules of immigration, the various kinds of status for immigrants, and the process of naturalization, the law should provide special naturalization privilege for those people, formerly Nigerians, originally from other parts of Nigeria who have lived on our land before the creation of our country, to enable them, if they choose, to become citizens without difficulty or delay under our laws. Shrinking businesses have been closing down or relocating to other countries. Investors have been withdrawing investment. So that's a different one. So what we are trying to explain to us as we leave you tonight again is that we have a role to play to stop the jihadis, the people that are ready to kill us, the people that are ready to take control of our waterways. Don't joke with them. Somebody warned us, and we must not think that they will not take our land. Let's start with this, and I'll come back in a minute.
development. It's the impediment to Yoruba development. Without Nigeria, we wouldn't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. Why are we restructuring? This country that is already shot to pieces. I don't think that's what we want. But they're always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Impediment to Yoruba development. It's the impediment to Yoruba development. Without Nigeria, we wouldn't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. Why are we restructuring? This country that is already shot to pieces. I don't think that's what we want. But they're always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving borders of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is to go into the urban cities, going from house to house, killing ordinary people. I can tell you, this is making plan. By 2022, to start a civil war in Nigeria. Imagine being part of the dinner with Igboho. This was Lagos State Union Party, láti dára tó tó yìí, some few years back, just about 2 years ago, I believe. T brother me, and I have to communicate with him tomorrow, even though I've not told him, but I'm sure he must have seen the videos that Igboho will be around. But I'm going to tell him tomorrow. Igboho sí ní London, ẹ wà ràbádá nígbà yẹn. Ẹ wá imagine kó wá wà ní London fún rẹ̀, tó ń bọ̀ ní London, tí a jọ máa wá ṣayẹyẹ yẹn. Gbogbo ẹ̀yin ìyá tí ẹ retí Ìgbòho ní rally, Ọlọ́run aṣọ́ wa dìgbà yẹn. Ẹ̀yin tẹ́ máa pàdé ẹ̀ náà ní dinner, fáwọn tó bá lágbára ẹ̀, it is £100. The ticket is still available. Reach out to me, reach out to any of the medias.
you will be told how to make the payment to come and celebrate his birthday. And then it's Saturday, gbogbo àwa head out. There's a Flix tí ó wà available now, tí £25. Tó bá máa post ẹ̀ fún yín is £5, or ẹ̀yin tẹ́ bá máa wá fún dinner ẹ lè pick ẹ̀ from the dinner, or ẹ̀yin tẹ́ bá fẹ́ pick ẹ̀ ẹ lè pick ẹ̀ láti south east. Mo fẹ́ sáré fi Flix yẹn wọ̀n wá. Beautiful, because weather máa ti change a little bit, but ìyẹn ní differ pé ká má wá sí rally. We all have our responsibility. Then I rà pé a máa láti ṣe a bit of máa try láti 3 hours yẹn tó kù, because mo fẹ́ fi, even if I can't do the 3 hours, mo fẹ́ fi in táwọn ọmọ wa tó ṣe ní Agége lánàá, just to say that we love them, we appreciate them, but jẹ́ ká gbọ́ jẹ́ kọ́mọ̀ ìdọ́dọ́lẹ̀ mú padà bọ̀. Because I was going to play that video at the beginning, but ọkàn mi tún ṣe ìrántí nísìnyí, and we got to encourage them for the grassroots awareness tó lọ ṣe lánàá ní Agége. Refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that, because that is the route that many other countries have taken in order to become independent. And just to make... Now, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àlùkà from the job that was done to give us exactly everything nípa Yorùbá Nation láti Agége lánàá, ìyẹn lórí Àfọ̀njá TV. Àfọ̀njá TV, a dúpẹ́ lọ́wọ́ wọn for giving us, this broadcast yesterday, and we cannot say more than thank you fáwọn tí wọ́n jáde lánàá. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ wọn lánàá nígbà tí wọ́n jáde tán. I think this is the page. All right, number. I got the page at the background. Màá fún wa ní page yẹn nísìnyí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We will not be tired. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. A dẹ̀ máa ṣàṣeyọrí lórí ìntàgbédání, whether they like it or not. Fún mi ní few minutes. Let me play something to get it back again, because mo ti prepare already. So ẹ jẹ́ ká tún play nǹkan kan, just not to keep us waiting for too long. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria, and I reflect back at some of the prominent statements made by some of our founding leaders, and I feel that probably this will help us have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you, first, and I quote, not my statement: Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities
all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and in many and varied communities have not knit themselves into a composite unit. Disaggregated a man of the former premier of Northern region. He thought, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before choice. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. Why are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba Nigeria has come to an end. Mo kí gbogbo wa pé ẹ jẹ́ ká wo fídíò yìí tí aṣọ tí a sọ pé ẹ máa rà fáwọn tí ó bá fẹ́ rà ìyẹn fún rally. So this is the video that we have ready for us. Let's play that, then I will play video àwọn ọmọ wa tó jáde fún grassroots awareness tí wọ́n ní Mr. Koiki ẹ bá wa sọ fáwọn èèyàn wa pé kó support àwọn á lè máa lọ back to back. Omeyo náà ti ready, gbogbo wọn ti ready. Just the grassroots, not the mega rally. It's just a grassroots awareness. We are not Daluru, we are not criminals. Omobabaji Abdullahi, try láti reach out to me, my brother. Try láti make sure we'll get me lórí WhatsApp. It is important, I need to speak to you. Mo kí Ṣẹ́gun ọ̀nà. So ẹ jẹ́ ká wo fídíò ìmọ̀ ń bọ̀. So that is the outfit fún gbogbo ẹ̀yin tí ẹ ń fẹ́ béèrè pé báwo láṣọ yẹn ṣe rí, òun náà lẹ ń wò níwájú yín. Èyí tí a máa lò nínú rally is £25 fún gbogbo ẹni tó bá fẹ́. Ẹ tètè bá wa order, kẹ́ tètè pè wá so that kí ẹ lè either ẹ máa ní kó bá yín post with £5 ní, or ẹ̀yin tẹ́ bá wá fún dinner ẹ gbà ní dinner, or ẹ̀yin tẹ́ bá máa gbà ní East Street Market. Ó rà pé wọ́n tún náwọn area bíi méjì mẹ́ta kan tán ní wọ́n ti lè gbà. Ẹ má bínú àwọn ọmọ yín náà ni. Mo kí ìyàwó mi náà, mo kí gbogbo àwọn family mi náà lọ́tún lósì tí wọ́n fún wa láyè pé èyí tá à ń ṣe yìí ó tẹ́ àwọn lọ́rùn pé àwọn ò bínú sí. So bó ṣe jẹ́ nìyẹn, is £25 for this. Anybody tó bá ní interest, bó ṣe wà yẹn ẹ lè wọ nǹkan mí sísàlẹ̀ kẹwàá wọ̀ òun lé lórí. So instead ẹ máa fi ní ẹ fẹ́ wọ jacket eléèlò ẹ̀ka show ẹ tó bá wá ní any other outfit ẹ máa bèrè pé Koiki bo lójú tiẹ̀ wà. Let me bring my face in because the next video ta fẹ́ play nísìn òun làwọn tí wọ́n jáde nílùú Agége ìyẹn ní àná tí wọ́n bá wa káàkiri. So ẹ má máa sọ pé Yoruba Nation is dead. Yoruba Nation is an ongoing project, and that project will be delivered under the leadership of Professor Adebanji Akintoye,
under the leadership of the YSDM and under the leadership of Olóyè Dr. Sunday Ọmọ-Adéyẹmọ. So ẹ máa rántí pé òkú àdùgàn ó sì wà lọ́wọ́ federal government. Let's hope that the new DSS DG will look into this case and allow the bodies to be returned. Yes, Nigeria is still a country. We have the right to continue to negotiate. We have the right to continue to talk to the government. So ẹ má rò pé torí pé à ń ṣe Yorùbá nation, àwọn máa sá fún government. Torí pé à ń ṣe Yorùbá nation, ní engage the government, ṣe Yorùbá nation nìyẹn o. A country that we want, we must engage with the country that we want to live. And that means that we will continue to engage with President Bola Ahmed Tinubu. We will continue to engage with our governors, our kings, so that we can exit the country officially. Muki brother, me below for real, and the many of you that have joined us, and those of you. So, but one thing is that Nijo Saturday, Tamashirali in London, it will be very beautiful to see many Yoruba people, different cultural groups, ẹgbẹ́ ìlú tí yín wá, ẹgbẹ́ soundtrack tí yín wá, ẹgbẹ́ gbogbo tí ẹ lè fi represent ẹgbẹ́ yín, ẹgbẹ́ ẹ̀wọ̀n Èkìtì parapọ̀ ní Ondo State Union ní. Ẹ má rò pé torí pé àwọn tó ń ṣe Yorùbá nation yẹn nìkan ni o. Ọ̀rọ̀ Yorùbá gbogbo wa ló kàn. Ó kan ọmọdé, ó kan àgbàlagbà, ó kan arúgbó lé. So ẹ má fi dídà wa pé ẹ jẹ́ kó máa ṣe àbá yín lẹ́nu ẹ̀. It is the responsibility of every one of us, and I pray that gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan Ìdòwú ẹni afẹ́mọ́kí ẹ. Àwọn tó wà nílé náà ẹ máa láǹfààní later láti lè ra irú jákẹ́ẹ̀tì yìí, but ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ ṣe àwa tá wà ní Europe àti UK fún rally yẹn. Wọ́n máa produce ẹ̀. It's beautiful for £25. Máa ra kan fún ìyàwó mi náà. Size wo ló ń lò? Mo mọ size ìyàwó mi lò. Size wo lẹ ń lò? So ẹ̀yin èèyàn wa, so bó ṣe jẹ́ nìyẹn. How can I get this outfit? I live in Australia. Tẹ́ bá ready pé kó post ẹ̀ sí yín mọ́ mi. Mo believe ọkùnrin ni. I hope I'm right. I don't know. Orúkọ yẹn fi jọ ọkùnrin. Oh yes. Ìgbà tá à ń ta flag. Àìmọye flag tí mo send dé New Zealand. Kódà àwọn kan family kan mo send ẹ̀ lọ sí New Zealand. Wọ́n wá bá mi send ẹ̀ lọ sí Australia. I sent flag to Australia. A dẹ̀ máa ní flag lọ́dọ̀ tiwa, mo sì ní bí 50 pieces. Gbogbo ẹni tó ní flag tẹ́ ẹ̀ tí ní stick ìyẹn ankini ẹ má worry, níjọ rally mo ń gbé bọ̀. Ẹni tó tí ní flag tẹ́lẹ̀ ẹ kàn sí mi, bó jẹ́ ńlá tí a bá ń lò ní, bó jẹ́ kéékèèké ni, mo sì ní bí couple, kò ń ṣe púpọ̀ fún àwọn tí wọ́n ní flag tó yẹ pé fẹ́ wave ẹ̀ níjọ yẹn. We are making other things that we are going to surprise you. Kò ṣe gbogbo ẹ̀ la fẹ́ gbé síta tán. Àwa náà fẹ́ make sure pé níjọ́ yẹn so bó ṣe jẹ́ nìyẹn, ẹ kàn sí gbogbo àwa tí a jọ ń ṣe ètò yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá. It is for everybody. Ẹ tó bá need the flag, ẹ wà l'Amẹ́ríkà ni, ẹ gbọ́, you sent me the flag, so that means pé ẹni tí mo mọ̀ dáadáa ló wà lábẹ́ YouTube yẹn, Mati, kẹlẹ̀ mọ ibi tí flag yìí rìn dé. Australia jìn gan. Àwọn ò ní sọ̀rọ̀ lórí platform wa ká má ṣe bẹ́ẹ̀ o. Wọ́n lè máa sọ kíní tó bá wẹ lẹ́nu kó sọ. Àwa máa raise owó níbí báyìí, ní tó bá ń wo olúkálukú ni kó sọ. Àwọn tó understand ìjàngbara. Mo sọ fún pé àwọn Scotland ẹ̀mẹ́rin ló ti jáde lọ́dún yìí. Owó dẹ̀ ta fi ń ṣẹgbẹ́, so ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹni tó wà Nàìjíríà, gbogbo yín kọ́ la send flag sí, but àwọn kankan lè sọ pé àwọn rí flag. Ẹ rántí, Mr. Koiki ṣe adúpẹ́ o, èmi kọ́ lẹ́ẹ̀kẹ́ dúpẹ́ fún àwọn diaspora ló sponsor ẹ̀. Ìyẹn la ṣe tún bẹ diaspora pé ẹ kàn wá sí wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo tẹ̀sí ṣe ràn wá lọ́wọ́ náà, òun náà ni details yìí. £10, £20, èyí tó bá fẹ́ yẹ fún flag ẹ specify ẹ̀. So ẹ pè mí Mati, so ọ̀rọ̀ aṣọ yẹn ẹ má worry, ẹ bá ti send owó through PayPal adọ́dọ̀ yín, ìyẹn ò ṣe problem rárá. So now ẹ jẹ́ ká wo fídíò. I'm not going to respond to you, so you're a time waster. I've seen that already. So ẹnulẹ̀ kan ní gbogbo yín, I'm not going to respond to you. Àwọn kan wà wọ́n ní time kankan ju pé wọ́n fi mí wo, wọ́n fi wá mu scotch àti wine. Wọ́n máa ń béèrè question ìranù. Ṣé bẹ́ẹ̀ yìí ní ẹ fẹ́ ṣe kankan fún wa, kí lẹ tí ì ṣe lẹ́tìgbà tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe kankan. Ẹnu ni gbogbo yín ní, ẹni tí mò ń bá sọ̀rọ̀ ọmọ rẹ̀. So èmi ò dẹ̀ bẹ̀rù ẹnì kankan, Ọlọ́run nìkan mo bẹ̀rù. Torí púpọ̀ náà ẹ̀yin ọmọ Yorùbá ẹ ní
ẹ lè ṣe ìdajì táwa ń ṣe yìí àfi kẹ́ máa wá kí leléyìí ìgbà la máa gba Yorùbá nation ẹlẹ́nu já wáyà nìyí. So let's continue. Tó bá dẹ̀ sùn tẹ́ bá ń wò wá ẹ ní right láti lọ wẹ o àwọn tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá tàbájọ délẹ̀ lérí ẹ ní right láti wà nínú country. A lè lọ́mọ Yorùbá kankan lọ nínú country gbogbo alájọ ní kò ń ṣèmi ni mo ní but kíyàn kan máa fi máa distract wa lórí platform is your time waster. Mo sọ fún yín ẹni tó bá náà fẹ́ ṣe nǹkan kan ẹ̀yin náà kọ́ àwọn èèyàn jọ kẹjọ ṣe kẹwàá sọ fún bàbá Akíntóyè pé lè la fẹ́ ṣe ẹlòmíì lówó láti lọ sí Benin Republic kó tẹ̀ lọ bá bàbá Akíntóyè á jókòó sórí internet á máa bèrè pé Koiki gba lè fi gba country wọ́n ní owó lọ́wọ́ tó lè fi ra ticket wọ́n ní ìwé tó lè fi travel àtẹ̀bọ́ sáwọn tó níwèé àwọn èèyàn wà lábúrọ̀dì nísìnyí tó ń pè mí pé Koiki Europe lọ́wọ́ àwọ̀ níwèé wọ́n fi wá ìyá wa mẹ́ta kan ti pè mí pé Koiki kò bá wọn mi kí n wá ìlú báyìí ni mo wà ní Europe but mo ò níwèé so ẹ máa sọ jágbajàgba níbí báyà ní táìmù yẹn fún yín ṣe jẹ́ ká lọ wo àwọn ọmọ wa tó jáde lánàá ká tó máa wind down ètò yìí torí kò ní ju 3 hours lọ mo kí gbogbo alẹ́ nǹkan sí èmi ò dẹ́ ń wojú iche torí mò ń jẹ lọ́wọ́ anybody àwọn tí mò ń jẹ lọ́wọ́ ẹ̀ gan wọ́n ní béèrè jágbajàgba lọ́wọ́ wa so báwo la ṣe máa gba country báwo la ṣe báyìí lẹ́tí gba country ẹ dẹ́ mọ̀ bọ́ ṣe ń gba country ẹ lọ gba country tí yín náà dúpọ̀ ní tìrì tó náà gba country fún yín ní sinbo ló dé báyìí ojú ò ti gbogbo yín báyìí ojú ti gbogbo yín náà bàbá mi Kúnlé Ṣítà òun nìyẹn pé a ṣe bánà ní Nàìjíríà over 1 million naira plus ájù bẹ́ẹ̀ lọ mo kàn kápẹ̀ bẹ́ẹ̀ wọ́n ọ̀dẹ̀ gba 1 naira lọ́wọ́ mi ẹ̀yà wá sórí comment section ẹ máa comment jágbajàgba jogbojogbo torí mo láti rí pé time waster ló pọ̀ jù nù yín ready so ẹ jẹ́ ká wo táwọn ọmọ wa ṣe ní Agége lánàá wọ́n béèrè owó lọ́wọ́ yín nísìn èmi gan sẹ́ndì 1 naira sáwọn ọmọ yẹn lánàá 1 naira mo sẹ́ndì sí wọn ẹ wo nǹkan tó ṣe lánàá ẹ wà lábroad ẹ̀yin tẹ́ wà lábroad yẹn ẹ jẹ́ bẹ́ẹ̀ ni they should go and ask Dúpẹ́ àti Àbàtì ẹ ṣe jàre ẹ̀yin yan wa. The need of faith. What they are speaking is not correct. So, now sticker long há yẹn nísìn ṣé tí sticker yẹn bá tán wá tún lọ sọ́dọ̀ printer ó yá print mi fún wa wọn ní sanwó fún wọn ẹ jẹ́ ká ní understanding pé àwọn wà láàrin ọjà nísìn ẹ jẹ́ ká máa roll video yẹn lọ mo lè máa play lọ kí n commute torí àsìkò àwọn wà nínú ọjà nísìn inú ọjà lágége ní Lagos State àná ní right láti ṣe gbogbo òun lẹ́rí nísìn bínú ọjà lọ́wọ́ àìbá àwọn Yorùbá nation campaigners nìyẹn àlùkà lélẹ́yìn nísìn wọ́n gbójú pamọ́ ẹlòmíì inú yín á pè sórí program ẹ máa ní ẹ̀fẹ́ dárúkọ kí ni káwọn àlùkà wá ṣe ṣèbí Lagos làwọn wà yìí OBJ nìyẹn pẹ̀lú gbogbo obìnrin wà láàrin wọn ẹja gbọ́n tàlùkà ń sọ. This is where tẹ́ẹ̀ká àti kọ́mì nísìn kò ṣe ká jókòó sórí social media ká máa dẹnu chapatapa bí Koikimedia torí èmi náà ń ṣe ní chapatapa àbí àwọn wà on the ground nísìn how do we empower them how do we make sure pé iṣẹ́ tó ń ṣe yìí kò ní sú wọn
This is what we should be doing. And this is what they've been doing as well. Àwọn kan wà ní Ifọ̀ kọ́ lọ bá ń kẹ́ wọn. Mo fẹ́ lè ní pé ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn ló ṣe door to door jù. But nígbà tí wọ́n bá rí support after a while ẹgbẹ́ yẹn náà máa ṣe kí ní á bẹ̀rẹ̀ sí fade out. Ṣé bóun la rí bí gbogbo là ń gbọ́ tàlùkà ń sọ̀rọ̀ nísìn ọlọ́pàá ṣe lọ mú ọlọ́pàá mọ̀ pé tó ń ṣe kò ń ṣe jàgùdà lọ́jọ́ ṣé wọ́n gbà tó lọ disturb ọjà ni. Ṣé àyè ọ̀rẹ́ àwọn tó ń lọ àwọn church tó ń polówó church ní inú ọjà ṣé àkírí àwọn tó ń polówó àgúnmu àwa náà lọ polówó Yorùbá nation ẹni bá fẹ́ gbọ́ á gbọ́ but a gbọ́dọ̀ empower wọn a gbọ́dọ̀ support wọn and that is why we are saying àwọn platform tẹ́ bá rí kó serious support wọn kàn ṣe pé kẹwàá máa distract wa gbogbo àwọn pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ rally ní gbogbo ilẹ̀ Yorùbá Agége náà ni that was 3.5 years ago tó pè mí nígbà yẹn. But nítorí pé àwọn èèyàn fẹ́ dìbò fún Tinubu ó fa ìjà láàrin àwa kan àtàwọn Yorùbá because bó ṣe ló ń sọ fún wọn wọ́n ní no Jagaban Tinubu òun ló máa di president Tinubu ti di president they say what next òun ni question tá à ń béèrè kọ́lọ̀ kó sọ ó ti lọ China kọ́lọ̀ kó sọ tó máa fi ṣe tán after Tinubu what next so this is where we need to come in and support our people on the ground. Ẹ jẹ́ ká gbọ́ àlùkò díẹ̀ sí ká tó máa wind down programming. Àbí tọ́kọ bá ń gbáyàwó tó bá ń tìtì àwọn ìyàwó tá máa kọ́kọ́ lẹ̀ ẹ̀rẹ́ tó ṣe rí nìyẹn. Sallallahu alaihi wasallam wọ́n gbé Jésù wá ajé. Àwọn kan tí ní kí n sọ fún wa pé kọ́ máa lo that kind of phrase I will tell them kọ́ gbé Jésù wá kọ́ gbànà bí wá pé kọ́ nídìí yẹn I will talk to them but we need to encourage them we need to support them. Wọ́n jẹ́ pé káwa okay nísìn eléyìí táwọn ṣe nísìn ẹ wo àwọn ìyá ìbò làwọn ìyá ti fẹ́ máa gbọ́ Koikimedia ṣáwọn ìyá tó wá bọ́ ṣe máa ta ọjà tó ń tà àbí ìbò lọ́ ti fẹ́ gbọ́ Koikimedia they're not gonna listen to Koikimedia. Kẹwàá ní káwọn ìyá tó ń tajà yìí nísìnyí kọ́ wá ra data 3,000 kọ́ máa jókòó ti Koikimedia fún 3 hours. Àwọn tó ń gbọ́ Koikimedia online tó wà nílé àwọn tó ti dá mọ̀. Àwọn yẹn ló wá replicate message yẹn padà sísàlẹ̀ which is what they call ṣe bí kọ́tà America náà ṣe nìyẹn fún campaign grassroots awareness door to door. But we got to empower them we got to support them with everything àdúrà prayer financial. And this is what we are saying. So, Ọlọ́run fún wa ṣe o. Kò lè ṣe. Àti wípé kìrìsìtẹ́nì ni wọ́n onígbàgbọ́. Ìgbà tẹ́yìn sọ pé Jésù máa ṣe Júdásì kan ló fi Jésù hàn. A tún padà wọ́ọ̀sì ju Tinubu lọ. Continuity ni.
That is the kind of the boldness I'm talking about. Boldness tá à ń wá òun lẹ ti ń rí lára àwọn ọmọ wa yìí. A ní láti ṣe máa sọ fún yín pé àwọn kan ti ṣe tán. Àwa mọ̀ wọ́n lè má ju 1,000 lọ. Ẹ̀yin ni kẹ́yìn ṣe the needful. Tá a bá sọ tí olóyè bá sọ pé lálẹ́ yìí ìgboro máa dàrú. Àná àwọn kan dẹ̀ ló máa dúró níwájú torí kò ṣe gbogbo ala máa dúró níwájú torí gbogbo akọ́la jẹ nǹkan sísàlẹ̀ ẹkùn gbogbo akọ́la ti jẹ ìwà àtewédú àní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. So mo kí gbogbo àwọn èèyàn wa nílé. We will be there to support and we will continue to encourage. Bọ́lọ́pàá bá mú wọn lánàá pátápátá wá sun sẹ́ẹ̀lì lánàá bọ̀ tó bá máa fi dàárọ̀ ìwọ gbọ́dọ̀ fún wọn lẹ̀. Wọ́n máa fi wọ́n lẹ̀ kí má fi máa fa story gùn. Ìgbòho kọ́ máa pọlọ́pàá pé kí ló ṣe kò ṣe pa fẹ́ jà kí ló ṣe ó yẹ wọ́n lọ sínú ọjà wọ́n campaign ṣé wọ́n náà jalè nígbà tó dénú ọjà ni. Tọ́ba dẹ̀ sọ pé ká fi yẹn síkú rẹ̀ ẹ má ì tí tọ́jà wa ẹ jẹ́ ká ṣe ìrora máa tẹ̀ lọ. Èyí táwọn kan fẹ́ ṣe ni pé ó yá ìgbìgìgì ìgbàgbàgbà ẹ̀ tí support àbí àwọn kan náà ti support tẹ́lẹ̀ ṣé oúnjẹ tẹ jẹ ní last year lẹ ṣe jẹ nísìn. Mo kí àwa Sarah mo rí lẹ́ǹkan mà Àjàyí ẹ ṣe gan ni mà. Ṣé oúnjẹ tẹ jẹ ní last year lẹ ṣe jẹ nísìn ra oúnjẹ mi sínú ilé. Mo ń béèrè ní o. Ṣé epo tẹ́ ń rà sínú mọ́tò yín ní last month òun náà lẹ ṣe ń lò títí di month yìí dẹ̀ ń drive mọ́tò yẹn lójoojúmọ́. Iná inú ilé mi nísìn ṣé èyí tí mo lò ní last week òun náà ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn. Why are we living in denial? Ẹ wá máa sọ pé wọ́n ti dáwọ́ kan tẹ́lẹ̀ àní dámọ́. Àbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn. Àti dáwọ́ kan tẹ́lẹ̀ àní dámọ́. That means pé oúnjẹ tẹ́ jẹ ní last month òun náà ló ṣì wà níkùn yín. Bíyàn bá tẹ̀ ń gbàwé ríbíríbí tó bá dé stage kan ọ́sà máa pa ìdànù ni torí ọ́sà ló máa ń pa ẹni tó jẹun. So mo kí àwọn àlùkà mo kí gbogbo ẹ̀yin tí Agége pé ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn wọn nílẹ̀ ò ní fi yín sílẹ̀ wọn ní fáwa náà sílẹ̀. Àwa lè wà lórí social media àwọn wà on the ground. Àwọn tó wà lógùn state náà ready bẹ́ẹ̀ àwọn tó wà lóńdó àwọn tó wà lẹ́kìtì but without resources akọ̀ máa wá sí sọ̀rọ̀ báyìí. Àwọn àdè máa ṣe tó bá lè ṣe. Àwa ni ká wá bá ṣe máa support in one way or the other in our little capacity to make sure that this movement will not be derailed. Because prayer àwọn kan ni pé ó máa sún yín. Ó náà pẹ́ ẹ̀rẹ̀ mọ̀ páwà kan bí ṣe wà báyìí tó bá tún dàárọ̀ la ní 4 mo tún lè jí kí n bẹ̀rẹ̀ program. Awareness yẹn kọ́kọ́ gbọ́dọ̀ kick in dáadáa because we tried that for the first 2 years. It looks like àwọn èèyàn wa náà lọ ní is not enough because nínú pé a sọ fáwọn èèyàn àwọn kan ti sá lọ sọ́dọ̀ 2x2 àwọn kan tún sọ̀rọ̀ regional government àwọn kan dẹ̀ sì believe in Tinubu so we are still have to not plead with them but ask them that ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń ro yẹn ṣe jẹ́ ká rò bá àwọn náà máa nígbà náà ṣe ń rò because ọ̀rọ̀ ìyẹn máa sọ àwọn kan máa gbọ́ àwọn adẹ́kọ̀ máa sọ àwọn kan náà àwọn máa gbọ́. But one thing I tell you all the time èmi ti sọ look fìlà sójà mi tí bá ti dé story gbogbo tí mo sọ látàárọ̀ but ìyẹn kọ́ la máa fi gba nation pé gbúgbà no sometimes we calm it down sometimes I can increase the tempo tí bá fẹ́ jẹ́ kí gbogbo bẹ́ẹ̀ tí máa sọ̀rọ̀ nísìnyí tí gbogbo ẹ̀ máa fáyà gidi mo mọ̀ tí máa sọ délẹ̀ but it is not all about that tí bá ní mo máa jà mo ṣì ní right láti negotiate pẹ̀lú Tinubu tí Tinubu wá sọ fún mi pé òun ò ní negotiate máa sọ fún Tinubu pé àjọ máa fa akọ tó mú a máa fà kán délẹ̀ èmi ò bẹ̀rù ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀rù àwọn tó wà nílé ò bẹ̀rù mọ́ ìbí yẹn kan ló ní pé tá a bá máa kú ká kú nínú pé òun lọ́ọ̀fù Buhari gbogbo alágbọ́ fídíò yẹn mo ti play kọjá lálẹ́ because I ti wind down but what we are saying is that ṣé a gbọ́dọ̀ di pé a máa bára wa jà ká tó gba nation tábà yẹn pa sì lè negotiate tọ́ba dẹ̀ sọ pé àwọn gba negotiation ká máa wòran ìtẹ̀mí máa ń sọ fún wọn ni pé ẹ ní wéèrè
ní wèrè, àwa náà ní wèrè, àtọ́jú ẹ̀ pamọ́ ni. Àwa kí ni gan, a ní wèrè. Kò dẹ̀ sẹ́ni tó ní monopoly to violence. Violence kò sẹ́ni tó ní monopoly, but is this something that we need? Gbàfẹ́gbà country. Ká kọ́kọ́ máa bára wa jà. Àwọn kan ní bọ̀tẹ́ ìbá bára yín jà ẹ̀ ní lọ, bọ̀ ẹ jẹ́ ká sì bá wọn sọ́nà. Mélòó láwọn olóṣèlú yìí? Kò ń ṣe pé à ń dẹnu pé à ń threaten wọn. A kò ń béèrè pé mélòó ni yín? Mélòó lẹ́yìn against àwa? Mélòó lẹ́yìn? You are nothing. So ẹ ṣe jẹ́ kájọ jókòó, ẹ wá fẹ́ máa sọ fáwọn nísìnyí pé ẹ̀yin ṣe house, ẹ̀yin ṣe house tẹ́bí ń pọmọ Yorùbá, ẹ̀yin ṣe sitting, ẹ̀yin travel, ẹ̀ ń lọ America, ẹ̀ ń lọ Canada, ẹ̀ ń lọ Dubai, ẹ̀ ń lọ Cyprus, ẹ̀ ń tẹ̀sí wa lójú. Ẹ wá rò pa stupid. To destroy òun ló easy jù. And I am not scared to destroy. Fact lẹ́gbọ́n yẹn, but is it worth it? Ẹ má destroy you. We will rebuild. Ṣèbí Èkìtì airport ni mo fi wọ̀nyí. Irú Èkìtì airport yẹn nísìn, ṣé kò jẹ́ ká já wálẹ̀? Mo ń bèrè ni. Airport nìyẹn. Ṣèbí gbogbo wa la rí lórí program ẹ rewind ẹ̀kẹ́ lọ wò ó. So tá a bá destroy Èkìtì airport yẹn nísìn, ṣé kò dá? Ó dàbí abattoir. Ìbò oríṣiríṣi orúkọ lẹ ti pè lálẹ́. Ṣé ó bẹ́tà pé ká keep Èkìtì airport àbí ká já wálẹ̀? Because it's as useless as helicopter ò lè park sínú ẹ̀ bó ṣe wà yẹn. Ó máa explode ni. Kàmáì tí wàá sọ plane. Helicopter bá park sórí ẹ̀, tó bá land sórí ẹ̀, ó máa gbaná ni. Ó dàbí ibi tó ti ń pounded yam. Dino ló ń gbádùn ayé ẹ̀yẹn nísìn tó ń fi gúúsì wọ̀n wá. But tó bá dé ilẹ̀, Dino gan kò ní dúró múlẹ̀. Dubai ló máa gbé ta máa sọ pé ilé àti take over. Ó máa dé stage yẹn tẹ́ ẹ̀ bá dá wa lóhùn, gbogbo ilé tẹ̀ ń gbé yẹn a máa take over. Ẹ fi jẹ́ ká sọ̀rọ̀ délẹ̀ ni, but à ń ṣẹ́nu kò. Àwa kan bẹ̀rù, bẹ́yìn ẹ̀gbọ́n mi kan bá ń bẹ̀rù, àwa kan àyà wa ti kí délẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe, àwọn ìyàwó wa ti gba kámú pé bó ṣe máa rí. Kò jẹ́ mi nìkan, àlùkà yẹn dúró tán délẹ̀. Tẹ́ bá ló rẹ́dì lálẹ́ tí bá pe àlùkà nísìnyí pé ó yá ẹ máa tẹná lọ, kémi ò sí lé. OBJ ẹ máa ká tún sọ̀rọ̀ púpọ̀. Àwọn ayán lady, àwọn èèyàn nídìí èrò tó pọ̀ lóòótọ́, but àwọn ta níyẹn ẹja kì wọ́n láyà dáadáa. Gbogbo wa la gbọ́ nípa wẹ́ẹ̀tẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní wẹ́ẹ̀tẹ̀? Nígbà wẹ́ẹ̀tẹ̀ àwọn ò tí ì sáyé náà, but àwọn ò sí nínú wẹ́ẹ̀tẹ̀ mọ́ nísìn. Àwa ń sọ pé ẹ má jẹ́ kó di wẹ́ẹ̀tẹ̀ torí àfẹ́ wẹ́ẹ̀tẹ̀ anything. But ẹ bá wá sọ fún wa pé kí lẹ máa ṣe, mo máa sọ fún yín pé ẹ má máa lo language yẹn pé kí la máa ṣe. Mo sọ fún yín ní 3 years ago pé orí tẹ̀rí millions of things ló wà nínú ẹ̀. Ẹ fẹ́ kí wọ́n máa pọ̀ yẹn lórí social media. No, movie ni mò ń ṣe. Let us come together. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ní ẹ̀ ṣe olóṣèlú wa, tẹ́ ní ẹ̀ govern wa, torí ẹ̀ govern wa ìyàlẹ́ fi ń jẹ wá. Lóòótọ́ àìtí kúrò ní Nàìjíríà, ẹ fáwọn èèyàn wa ní life tó lè gbé kó tó di pé a máa pín. Bread àwọn èèyàn lè jẹ, iléeṣẹ́ ó collapse, kò síná, kò sómi. Irú life wo nìyẹn? Ẹ wá ní ká dákẹ́. Princess Awoniyi wọ́n ní ènìyàn kéréje ló ń gba ìlú, kéréje. But àwọn ò lè gba ìlú bí Dúpọ̀ Onítìrì tí ẹ rí any iota of truth. Èmi ò tó bá yẹ pé mi ni mo la gba ìlú èmi ò ní sí ní London mọ́. Ajọ́ máa wà nísàlẹ̀ ní. Because by that time mo mọ̀ pa níbọn tá a máa fi gbéra káàkiri tó bá bídà kó kọlù wá. Irú ìjìnlẹ̀ tó ní àwọn gba country tó tí ìjókòó sí Turkey, kí ló ń ṣe ní Turkey? Padà lọ sílé náà, kí ló ń já yín láyà? That's what we are saying. So tá a bá ti dé area yẹn ẹ má yẹ ká lọ force ara wa sí kan tá a lè hold on to, because the whole project will be derailed. And that is why we are saying negotiation will go on, rally in London will go on, dinner will go on, rally will go on, awareness will go on, a máa ra pátá, a máa ra fìlà, a máa ra fly. Gbogbo yẹn tá a bá ti débi tá à ń lọ tán, a need owó anybody. Owó ń bẹ ní Ọ̀ṣun state, gold wà níbẹ̀ táwọn ọmọ China wọ̀. Ibì kan wà níjẹ̀bú Òde tọ́nà àwọn China tó ń blow bẹ̀ lójoojúmọ́.
ó kù díẹ̀ nìbọn ró wàláì tàláì símọ́ bíláì làzílà hùwà ẹni máa kú ẹni máa yè òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹ̀yin ò fẹ́ kú ẹ fẹ́ gbádùn ẹ fẹ́ káwa bá kú nípa pé àwọn èèyàn lè lọ sọ́spítù ìyà ń jẹ àwọn èèyàn gbogbo ẹ máa gbiná gbẹ̀yìn ni kò yẹ pé ká máa jókòó ká máa sọ lórí social media it is going to happen tẹ bá refuse tẹ dá wa lóhùn but bàbá Akíntóyè ní Koiki sì máa bá wọn sọ̀rọ̀ máa fi week 15 ni mo sì dé mo ì tí ì dé page 95 week 15 ni mo ṣe kà fún yín bóyá by the time tí wọ́n máa fi parí eléyìí mo lè má dáhùn sẹ́ni bọ́dì mọ́ ká bẹ̀rẹ̀ wèrè ká bẹ̀rẹ̀ sùrùtù tẹ̀bí gbogbo náà la máa ń tọ́ bá ń dá wà lálẹ́ lẹ́kọ̀ọ́ gbogbo ìjà tẹ́ máa ń jà ẹni máa kú ẹni máa yé ni but do we need that òun ni question táwa ń béèrè ká bá lè resolve ẹ̀ amicably tí kò ní mú jà dání ìyẹn la ṣe grassroots awareness torí tó bá di pé ọlọ́mọ but ẹ wá rò pé àwa la máa mú yẹn wá a ní Fúlàní ń bọ̀ ó ràn pẹ́ lómi tí bá sọ pé Fúlàní ń bọ̀ ẹ rò pé eré là ń ṣe wọ́n ní ká ṣẹ́nu kò ká má fi dẹ́rù bà yín mọ́ èyí tí Fúlàní fẹ́ ṣe fún wa ìtọ́ fẹ́ ṣe fún wa ó kọjá rẹ́rẹ́ bí ẹ rò pé English máa wá help yín they're not gonna help but àwọn diaspora kan wà nísìn irú Adéyínká grandson nísìn ibo ló ń sọ̀rọ̀ sí mọ́ nísìn Balógun Èkó níbo ló ń sọ̀rọ̀ sí mọ́ nísìn ṣèbí gbogbo wọn ni wọ́n endorse Tinubu ìjẹ́ wọ́n ti prepare pé bí Tinubu táìmù tó ń lọ yìí kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn Tinubu ṣé àṣìfẹ́ wà nínú Nàìjíríà tí Tinubu bá ṣe tán that is the question èmi ò pray pé ká wà nínú Nàìjíríà mọ́ tí Tinubu máa fi parí ìjọba ẹ̀ ọdún 4 ló fẹ́ ṣe ni ọdún 8 ló máa ṣe ni kò jẹ́ ká tẹ̀ think about ká tó fẹ́ wà nínú Nàìjíríà mọ́ and that is why we have to do everything amicably in a non-violent way torí ọmọlúwàbí ni wá. So that means ẹ̀dẹ̀ máa ń béèrè question ṣé a máa sọ̀rọ̀ lójoojúmọ́ ni no kí lẹ fẹ́ kí ṣe ti bá ní ọya ẹnìṣó nísìn ṣé ẹ máa tẹ̀lé ni ṣèbí tara mi nìkan ni mo mọ̀ tẹlòmíì tí bá ní ká nìṣó nísìn ká lọ darapọ̀ mọ́ àwọn tó wà nílé ṣé ẹ máa tẹ̀lé mi ẹ ní tẹ̀lé mi náà tara mi nìkan ni mo mọ̀. So what we can only say is to encourage our people ẹ bá a sọ fún DG DSS tó ṣe ìgbà wọlé ọmọ Yorùbá ni ẹni kó bá wa gbé bọ́dì àwọn méjèèjì àfi sin wọn properly kọ́dún tó parí kó fún wa ní bọ́dì brother mi àti bàbá wa Àdògán àti Alhaji Fatai kátẹ̀ fún wọn ní proper burial kọ́tẹ̀ lọ sùn kọ́ máa lọ káwa mo bá ṣe máa tọ́jú àwọn ìyàwó wọn lọ́jọ́ iwájú kò ní sú gbogbo wa kò ní rẹwà. This is how we're gonna end the program tonight. If you're new to the platform rí mi rí níbo lélẹ̀ tó já wá social media ló dùn jù lọ́wọ́ yìí oríṣiríṣi kan ló wà nínú ẹ̀ tó dùn dáadáa tó bá rí lò èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ à ń ṣe torí ọ̀la wa ni ìtawà máa jẹ kò ní kọjá wa ìtẹ́mi fi kúrò nílé ní 1998 I left Nigeria 998 mo dẹ̀ lọ apply fún visa ní Abuja èmi ṣe ń ta ẹ̀bẹ́ yìí tẹ̀ máa ń wọ́ndà pé ẹ̀yin ti sí ń gbádùn wọ́n ṣe interview fún mi ni wọ́n bi mí pé kí ni mo fẹ́ wá ṣe mo sọ̀rọ̀ mo bá òyìnbó sọ̀rọ̀ àṣé ó sì máa wá take 15 years kí tó tún padà sí Nàìjíríà látara pé kí ni à ń wá ìwé 15 years I could not leave this country 15 mo kàn wo sky lójoojúmọ́ ni but 6 hours yẹn ó take mi ní 15 years ẹlòmíì ó wà easier fún different cases different things lọ́rọ̀ immigration tó o bá ti bí ẹ sílùú yẹn ṣèbí ibi tó bí wá sí la ní problem nísìn ibi tó bí wá sí la ní problem tí gbogbo wa fi sápá káfí káàkiri bí ẹ ṣe oníwòlí mọ̀ ẹ̀yin kan wá ń sọ fún wa pé ká shut up ẹ take care ẹ̀yin olóṣèlú ẹ take care ẹ má push àwọn ọmọ Yorùbá ju bó ṣe yẹ lọ wọ́n ní bí ń pa àwọn ìyà ń jẹ àwọn
tèmi ni pé kí n help wọn láti sọ̀rọ̀ sókè. Wọ́n ń bá wa sọ̀rọ̀ nísàlẹ̀ pé ká sọ fẹ́yìn olóṣèlú pé ẹ dákun ebi ń pa wọn. Wọ́n máa wojú yín o. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo wá kí gbogbo ilé ẹni tí bá wa dárúkọ ẹ má fi ṣèbínú. Ẹni tó bá nídìí aṣọ fleece tá fi ń ṣò lẹ́ǹkan yẹn ẹ kàn sí wa. Àsọ bẹ ṣe máa ṣe kí ni bẹ ṣe máa gbà fleece yẹn lẹ́rìn yẹn beautiful. Ẹni tó bá ti náà aṣọ Yorùbá Nation tẹ́lẹ̀ wọ̀ wá sí rally ẹ máa wọ̀ bọ̀. Ẹni tó bá wá sọ pé no òun máa ra ilé tọ́lọ̀ bá bòyìn láṣìírí it's still less than owó ìlú ilé wa nísìnyí tá a bá order pizza pálí méjì ni a lè jẹ ẹyọ kan torí èmi fúnra mi gan màá fẹ́ jẹ ìdajì so méjì la máa ń rà big size a máa ń ná tó 40 pounds so ọlọ́run àbúgbò aláṣìírí gbogbo àwọn ọmọ wa tó fẹ́ padà sí school láti next week ọlọ́run àbá wa fìṣú ẹ̀ṣọ́ wọn labroad UK àwọn tó ń gúnyàn wọn ní gún àwọn ọmọ wa pa àwọn tó ń fọ̀bẹ gúnyàn wọn ní gún àwọn ọmọ wa pa ní UK wọn ní pa wá lọ́mọ ọlọ́run á máa fi ààbò ẹ̀ṣọ́ wa náà abroad náà ó léwu nísìn ẹ máa sọ fáwọn ọmọ yín èmi máa sọ fáwọn ọmọ mi this your mobile phone tó bá ti jáde wọ́n máa jágba ó fi sínú àpò ẹ̀ dẹ̀kọ́ yìí máa lo plug méjì sétí but àwọn ọmọ yẹn ò ní gbọ́ ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa àwọn ọmọ yẹn náà là ń ṣe wàhálà yẹn fún èmi ò fi jókòó sórí social media after another 20 years ká máa pariwo Yorùbá Nation kàkà bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ gbé yẹn síkùn torí bẹ́ẹ̀ làwọn ìyá àwọn Koiki wọn náà ó ti sọ̀rọ̀ jù a ní gbé síkùn níta máa ṣe ikùn wa ló wà ẹ lè ràn wá lọ́wọ́ iléeṣẹ́ ni bíbà iléeṣẹ́ ni wọ́n ń pe Koikimedia tẹ bá máa ràn wá lọ́wọ́ ọlọ́run ràn yín náà lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́ Nàìjíríà ẹ ràn àwa náà lọ́wọ́ ní bíbà àwọn kan wà wọ́n lè má nídìí ìrànlọ́wọ́ àwọn ní right láti sọ pé àwọn ò nídìí ìrànlọ́wọ́ àwa ta nídìí ìrànlọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́ ẹ fowó ṣe gàrí tíra wa káwa náà lè ṣe ìtọ́jú ọmọ ká dẹ̀ fi ṣe ẹgbẹ́ torí ẹgbẹ́ là ń ṣe tabadé lè lérí àmọ́ bá ṣe máa sọ tara wa out tabatẹ̀ máa wá sórí social media nígbà yẹn lọ́jọ́ iwájú ẹ̀kọ́ máa gbà bí ìgbà yẹn mi náà ti dá foundation tèmi sílẹ̀ bọ̀ ẹ fi kí n dá foundation sílẹ̀ ní sìnkú ìnáwó àníyá ẹ bá ń dá sínú ẹ̀ 20 pound 30 pound èmi ò lè ṣe yẹn self determination náà gbé dání so mo kí gbogbo alẹ́ nǹkan sí láti Benin dé gbogbo European country a ti ṣe 2 hours 57 minutes and I guess that is more than enough for tonight. If I come out tomorrow, fine. Tẹ́ ẹ bá rí mi, èyí tí mo ti ṣe tẹ́lẹ̀, ẹ bá mi pín, kẹ́ bá mi tún wò. Gbogbo ibi tó bá kù sí, musakalam1@yahoo.com ní PayPal. Fẹ́ bá fi ràn wá lọ́wọ́, account number tó fi wọ̀nyí yẹn, business account ni. Mo ti ṣe tax return mi lọ́dún yìí. Ìwọ̀nba díẹ̀ tí ẹ fún wa àti sọ fún government. Government náà gbé yẹ̀wò. Ṣé owó tí káwọn yọ owó díẹ̀ àbí káwọn má yọ nǹkan kan? I am not your vlog. I am not your blogging. Ilé-iṣẹ́ mi bíbà Koikimedia yẹn lọ́sẹ̀ ń pè ní ilé-iṣẹ́. Mo ní 25 staff tó wà lọ́rùn mi. So tó bá ní kí n fún ẹ lówó tí n bá fún ẹ lówó máa rántí pé mi náà ní staff. Mo ò lè fún ẹ lówó kí n má san salary fún àwọn ọmọ mi tó bá the end of the month. Ìwọ̀nba tí lè ṣe òun là ń ṣe nísìn. Tabadélẹ̀ lérí government á look after gbogbo wa. Thank you so much for joining. Àtàrúgbó àtàgbàlagbà. At least we have ample of time 11 ti lò kí gbogbo wa lè lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Èmi náà lọ fẹ̀gbẹ́ lélẹ̀ mi bá tẹ̀ sùn kí n wà lórí bed kí n máa yí lórí bẹ́ẹ̀dì mi mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o báríkà jímọ̀ fún ọ̀la ní jímọ̀ mo kí bàbá Akíntóyè mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá ní gbogbo ibi tẹ́ bá wà mo kí bishop mo kí àfà mo kí babaláwo mo kí àwọn tí wọ́n ní àwọn gbàgbọ́ nínú Yorùbá Nation àmọ́ àwọn rò pé àbí àwọn rò pé one thing will lead to something Yorùbá people will be free. Good night. Orílẹ̀ ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa níbẹ̀ àti bẹ̀rù làbọ̀ mọ́ àṣìṣe kájọlá ìṣàkóso ìnira ìgbẹ́jẹ́ ká máa lè pa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀hún tó dára
ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you so much, everyone. Good night from this side. Bye for now.